wa tó lé ojú wa tó kó. ẹ̀yin èèyàn wa Àràbà tẹlifíṣàn rèé, a tún ti gbé nǹkan míì dé, a tún ti gbé tuntun dé. Àṣírí ńlá kan tún ti tú. Ẹ mọ̀ wípé nígbàkigbà tí n bá sọ pé àṣírí ńlá tú, èmi ò kàn ní déédéé wá kí n máa sọ pé àṣírí tú bí àtòrí kí a lè ní views, no. Ṣùgbọ́n àṣírí ńlá kan tún ti tú. Tẹ bá wà àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lẹ́nu bí àná sóní yìí, àláṣírí ńlá ó tún ti tú. Ta ló tú àṣírí? Ta làṣírí yẹn wà all about? Kí gangan ló ṣẹlẹ̀? Ẹ mọ̀ bá mi ká lọ, ẹ mọ̀ bọ̀ kẹ́ ẹ farabalẹ̀ ètò yìí kẹ́ ẹ wò kẹ́ ẹ lè get in tá à ń sọ. Mr. Ọlá Mike, ẹ mọ̀ wípé bàbá yìí kò dúró lórí bílẹ̀ Yorùbá ó ṣe gbòmìnira, òun ló jẹ bàbá yìí lógún. Bàbá tún ti lọ gbá research, wọ́n dẹ̀ tún mú fáàtì yẹn wọ́n tún kó wá. Ẹ mọ̀ pé Mr. Mike òun sọ̀rọ̀ kọ́kàn wá ká máa hun nǹkan tí ò jọra wọn jọ, ó máa mú àwọn òtítọ́ á dẹ̀ mú fọ́nrán ẹ̀ wá tẹ́ fi wò ó tẹ́ fi mọ̀ wípé bó ṣe rí rèé. Mr. Ọlá Mike ló gbàṣírí ńlá dé. Ẹ wá jẹ́ àṣẹ báyìí, gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa tó jẹ́ gbà àkọ́kọ́ tí ń retẹ́ lórí ọ̀fẹ́ láti wo ìkànnì Àràbà tẹlifíṣàn, ẹ mọ́ gbàgbé láti tẹ subscribe button. Tẹ́ ẹ bá ti tẹ̀ tán notification bell kan náà ń bẹ lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ̀ yẹn náà sí, ìyẹn ní ó mọ̀ ta yín lólobó. Táwọn fídíò míì bá ti ìyẹn tó jẹ́ tuntun tó bá ti gorí ìkànnì yìí, yóò jẹ́ ká ẹ mọ̀ lásìkò. Tí wáyé pé live show wa náà dẹ̀ la ń ṣe lọ́wọ́lọ́wọ́, á tètè ta yín lólobó, ẹ mọ̀ láti pé a ti wà lórí ètò. Ṣùgbọ́n àṣírí ńlá tó tú yìí, ọ̀rọ̀ yẹn ò lè dùn lẹ́nu tèmi, ọ̀rọ̀ yẹn ò kàn tí ẹ dùn lẹ́nu tèmi. Ẹ jẹ́ ń pọ lọ́rọ̀ wá kí bàbá ìwà bẹ̀rẹ̀ sí ní fọgbà yẹn gan. Ṣé ìtẹ́tẹ́yìn gan bá wo ohun tó ṣẹlẹ̀, ẹ mọ̀ wípé ó kọjá bẹ́ẹ̀. Ẹ wò, ẹ má jẹ́ ń gbà yín lákòókò. Mr. Ọlá Mike, ó yẹ wọlé kẹ́ bá ń tú kẹ̀kẹ́ ọ̀rọ̀. Dédé wòye ẹ̀yin èèyàn wa, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa á máa wò pé àìréwú lóde ọ̀sán. Bẹ́ẹ̀ ni, ẹ rí mi nìyẹn. Ó ṣe pàtàkì, ó ṣe kókó, ó pọn dandan kí n jáde lákòókò tí mo jáde, nítorí pé a ní láti pàkíyèsí ara wa sí nǹkan kan tí mo rí nípa ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ohun tí wọ́n gbé kalẹ̀ àti ohun tí mo gbọ́ lénìí, ohun tí mo gbọ́ kó ṣẹlẹ̀ nípa ẹni tí wọ́n ní wọ́n fà kalẹ̀ nínú ẹgbẹ́ APC gẹ́gẹ́ bí olùdíje, gẹ́gẹ́ bí igbákejì ẹni tí ó fẹ́ jẹ ààrẹ nínú ẹgbẹ́ APC, ẹni tí a mọ̀ sí olóyè Bọ́lá Ahmed Tinubu. Ṣé wọn pa ti ń pariwo, ó ti ṣe díẹ̀ sẹ́yìn wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹni tó wẹ ojú òun lẹ̀rù ń bà. Kó tó di pé a tẹ̀síwájú, gbogbo ẹ̀yin tí ẹ bá ti wọlé ẹjọ́, ẹ bá mi click love, like, ẹ dẹ̀ bá mi share. Ẹ pé gbogbo àwọn olólùfẹ́ wa tó fẹ́ wa fún re, ẹ pé gbogbo olólùfẹ́ Yorùbá, ilẹ̀ Yorùbá tó fẹ́ ilẹ̀ Yorùbá fún ire, ẹni kí wọ́n wọlé wá, kí wọ́n wá gbọ́, nítorí pé kí ni yàjóyàjó ni lọ́dọ̀ tèmi bí mo ṣe gbọ́. Ó sì ṣe pàtàkì kí gbogbo wa ká mọ bó ṣe ń lọ. Ṣé wọn pé láti bí ijọ́ mélòó kan sẹ́yìn kó tó di pé a tún bọ́ sórí àwọn tọ́pìkì míì, àwọn àkọlé míì, mo tẹnu mọ́ kinní kan, mo ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ayò ọlọ́pọ́n ni. This is a chess game fún àwọn olóṣèlú wọ̀nyí. Àwọn rí gẹ́gẹ́ bí ayò ọlọ́pọ́n títí ọlọ́pọlọ ti àwọn òyìnbó, chess game sí orí àpèrè ẹni tí ó jẹ ọba, òun làwọn rí sí. A chess game to the Game of Thrones. That's what they see this as. And mo ń ṣàlàyé kinní kan fún wa láti ẹ̀yìn wá. Mo ní àwọn èèyàn wọ̀nyí tí wọ́n pera wọn lólóṣèlú, pàápàá jùlọ gbogbo àwọn tó jáde tí wọ́n ní àwọn fẹ́ du ipò ààrẹ, àwọn fẹ́ jẹ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Léyìí táwa ń sọ fún wọn pé ohun tó kàn kọ́ leléyìí, eléyìí ò bá ojú mu. Ohun tó kàn ní wípé kí wọ́n tú ìlú yẹn ká, nítorí pé ìlú yẹn kò ní ètò, kò ní ààbò, kò ní nǹkan kan tí èèyàn fi ń mú yangàn, kò sì ní nǹkan kan tó máa dáàbò bo àwọn aráàlú, pàápàá jùlọ àwa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, pé kò sí ààbò fún ọmọ Yorùbá, kò sí ààbò tó kójú owó, kò sí ààbò tó péye fún ọmọ Yorùbá níbẹ̀. À ń tẹnumọ́, à ń pariwo, a sì ń sọ fún gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní aṣíwájú ilẹ̀ Yorùbá àbí olórí ní ilẹ̀ Yorùbá pé ohun tí wọ́n ń ṣe yìí kò bá ojú mu, nítorí pé àkókò àti ìgbà tá a wà yìí
ohun tí yóò pe gbogbo ọmọ Yorùbá ni pé kí ọmọ Yorùbá ká ṣe kíni, ká máa lọ lọ́tọ̀, ká lọ ṣe ìlú tiwa, ká ṣe bá a ṣe fẹ́, ká ṣètò òfin tí ó wà fún tẹrútọmọ, tí ó kárí tẹrútọmọ, òfin tí ó fi lélẹ̀ yìí pé bá a ṣe bí ẹrú òun la bí ọmọ, àparò kan ò ga jù kan lọ àfèyí tó bá gorí ebè, òfin tí ó mọ̀ pé ìka tó bá ṣẹ̀ òun lọba ń gé, àbí bẹ́ẹ̀ kọ́ ni ohun tá à ń pariwo látijọ́ ẹ̀ ni. Mo ṣì ń tẹnumọ́, mo ní ohun tí àwọn olóṣèlú yìí ń ṣe kì í ṣe pé a kórìíra wọn àbá ń bínú wọn, àmọ́ kò ń ṣe ohun tí yóò pe ọmọ Yorùbá lọ́wọ́ ẹ̀. Ọmọ Yorùbá a ti rí ibi tá à ń lọ, a mọ ibi tá à ń lọ, a mọ ohun tó pé wa, a mọ ohun tá à ń fẹ́. Ọ̀rọ̀ tiwọn ò sí nínú tàbí ṣùgbọ́n, kò sí pé à ń lọ wájú, à ń lọ ẹ̀yìn, kò sí nínú pé bóyá èèyàn sitting on the fence, kò sí lọ́rọ̀ tiwa mọ́, nítorí pé a mọ ibi tá à ń lọ, a mọ ibi tí Elédùà tó ní ká dúró sí, a mọ ibi tí Elédùà tó ní ká máa lọ, a mọ ìrìn àjò tá a dẹ́sẹ̀ lé, a mọ ìrìn àjò yìí, a mọ ibi tá a ti bẹ̀rẹ̀, a mọ ibi tá a dé, a mọ ibi tá à ń lọ. Olúwa ti fi hàn wá, Olúwa dẹ̀ sọ pé kí ni òun ti ṣe, òun ti parí ẹ̀. Ó làwa ṣe tò síbi tá a tò sí, tá a láàánú kú òun bẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, màá fi fọ́nrán kan hàn yín, ẹ ti gbọ́ rí? Bẹ́ẹ̀ ni, kì í ṣe mi, kì í ṣọ̀dọ̀ mi lẹ́ẹ̀ ti kọ́kọ́ gbọ́, kì í sì ṣe ìgbà àkọ́kọ́ tí ẹ ó gbọ́ leléyìí. Ṣùgbọ́n ohun kan tèmi máa ń gbìyànjú láti sọ fún wa ní gbogbo ìgbà ni wípé Ọlọ́run fún wa lẹ́bùn lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run fi àwọn nǹkan kan ó fi jíǹkí gbogbo wa, ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Ohun tí Ọlọ́run tó fi jíǹkí èmi ó yàtọ̀ sí ohun tó fi jíǹkí ẹnìkọ̀ọ̀kan yín. Ẹ̀bùn tí Ọlọ́run tó fún èmi ó yàtọ̀ sí ẹ̀bùn tí Ọlọ́run tó fún ẹnìkọ̀ọ̀kan yín. Tí gbogbo wa tá a bá wá lo ẹ̀bùn tí Ọlọ́run ọba Elédùà tó fún oníkálukú wa, tá a bá wá jọ ṣe àgbáríjọpọ̀ ara wa, tá a bá lo ẹ̀bùn wa, ẹ rí i pé yóò já síbi ire, yóò já síbi ayọ̀. Ara ẹ̀bùn tí Ọlọ́run fún èmi ni pé tí n bá ti gbọ́ nǹkan kan rí àbí tí n bá ti rí nǹkan kan rí, tí ìṣẹ̀lẹ̀ bá wá ń ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú àbí tí nǹkan bá ń tẹ̀síwájú, tí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ àbí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá jẹ́ ohun tí mo lè padà lọ mú jáde, Ọlọ́run fún mi lẹ́bùn pé kí n padà, kí n lọ tú gbọ́, kí n wá wu jáde, kí n wá máa ṣe àkàwé, kí n máa ṣe àpẹẹrẹ ohun tó bá jọra wọn ńbẹ̀, kí n máa fi wéra wọn. Ẹ rí i pé mo kọ orúkọ ọ̀gbẹ́ni, mo kọ síbẹ̀. Alàgbà Haúsá tí wọ́n ń pè ní Kazeem Ibrahim Shettima yìí, ó jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn tí èmi ní èrò, tí èmi sì nígbàgbọ́ pé wọ́n wà lára àwọn tó wà nídìí Boko Haram àti àwọn báńdíìtì tó ń yọ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nu. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ̀rí máa jẹ́ mi ìṣówà, màá play ẹ̀ fún yín tá a máa gbọ́ níbi tí gbogbo wa máa fi tí ara wa gbọ́. Bẹ́ẹ̀ ni, if you are listening to me, I want you to be patient with me today, and I'm going to try as much as possible not to prolong this. It's going to be a short video because it's a lot that we had to discuss. Actually, I had something else lined up before. Remember the last time that we met on this program, we had a discussion and we agreed that we should meet yesterday, but it's quite unfortunate that I couldn't come back for the show yesterday, which was supposed to be a continuation on what we were discussing about General Bolarinwa. I'm going to touch that a little bit today because I have that video right here, and I'm going to play what I promised us. What I couldn't do yesterday, I will try to do it today. Now, that being said, I'm also going to show and play us an audio tape. You might have heard this before, or perhaps this is your first time of hearing it. It really don't matter if you have heard it before. What matters right now is what you can bring out of it and what you can understand from it, how you can put things together to understand the game that is playing out in front of you. This is something like what they say in English, hidden in plain sight. These things are playing out in front of you, but it looks like they are hidden. They are not hidden. They are playing out in front of you. And they are doing this because they believe you are not going to pay attention. They believe you are not going to remember what they said in the past. They believe you are not going to know what they did in the past. For those of you that didn't hear this audio before, some of us have heard this.
Perhaps when you heard it, it does not have any meaning. It does not make any sense. But we are going to make sense out of this nonsense tonight. Like I do say a lot of times, we are going to make nonsense. We are going to make sense out of this nonsense tonight. We are going to take the none out of the sense and make it sense. Now, ẹ̀yin èèyàn mi ní Yorùbá, mo tún padà sórí ọ̀rọ̀ mi. Mo ní ta ni Kazeem Ibrahim Shettima? Irú èèyàn wo ni? Kí ló dé tó jẹ́ pé irú ẹni yìí ni ẹnìkan máa lọ gbé jáde tó máa mú, tá dẹ̀ máa pe ẹni ní ọmọ Yorùbá àtàtà, tó dẹ̀ máa lọ múrú ẹni jáde pé òun ló fẹ́ fi ṣe igbákejì yín, igbákejì fúnra òun tó ń bá fẹ́ jẹ ààrẹ, tá dẹ̀ máa sọ fún yín ẹ̀yin ọmọ Yorùbá pé òun ní èròǹgbà, òun sì ní ètò kan tó máa tán ìṣòro ọmọ Yorùbá tó ń bá dórí àléfà. Àti ń sọ fún yín pé irọ́ ni wọ́n ń pa, ọgbọ́n àti débẹ̀ ni wọ́n ń wá, gbogbo ọ̀nà àti débẹ̀ ni wọ́n ń wá, ni wọ́n ṣe ń pa irọ́ tí wọ́n ń pa. Ara ohun tí ó tún jẹ́ kó yé yín pé wọn ní èròǹgbà gidi, wọn ní ètò kankan tí wọ́n fẹ́ ṣe fún yín tí wọ́n bá débẹ̀, òun lélẹ̀. Nítorí pé tí èèyàn bá lọ mú ẹnìkan tó tún jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn tí a lérò ń gbà pé àwọn ni wọ́n kó gbogbo àwọn agbésùmọ̀mí, àwọn jàǹdùkú Boko Haram wọ̀nyí, àwọn ni wọ́n kó wọn wọ̀lú, gbogbo àwọn àpàlú ń pòǹpò yìí, àwọn ni wọ́n kó wọn wá, àwọn ni wọ́n ní kán wá máa ṣọṣẹ́, nítorí pé wọ́n nígbàgbọ́ pé ìran àwọn ló gbọ́dọ̀ máa ṣe olórí. Kéèyàn tún wá lọ múrú ẹni bẹ́ẹ̀ pé òun lòun fẹ́ fi ṣe igbákejì òun tóun bá di ààrẹ, kírú ẹni bẹ́ẹ̀ máa wá sọ fún yín pé òun ní èròǹgbà tó dáa fọ́mọ Yorùbá. Ẹ tú èrò yín pa, kẹ́ ẹ tú ọ̀rọ̀ yín wò, gbogbo ẹ̀yin tí ẹ sì jókòó sídìí èyí. Èyí ò já sí wípé mo wá ń sọ fún yín pé ẹ má dìbò fún lágbájá, ẹ lọ dìbò fún lágbájá. Ohun tèmi ń sọ fún yín ni pé gẹ́gẹ́ bí ojúlówó àti àtàtà ọmọ Yorùbá, mo ń sọ fún yín pé ọ̀rọ̀ ìdìbò fún òṣèlú kankan àbólóṣèlú kankan kọ́ ni ọ̀rọ̀ yín kàn báyìí. Gbogbo wọn géèmù ayò ọlọ́pọ́n òun ni wọ́n ń ta. Ẹ jẹ́ ń sọ pátápátá kí n tú palẹ̀ fún yín lálẹ́ yìí. Àmọ́ ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ orin national anthem wa náà ká tó tẹ̀síwájú. Ẹ pé gbogbo àwọn ọ̀rẹ́ wa, ẹ pé àwọn olólùfẹ́ wa, ẹ pé àwọn tó fẹ́ wa fúnre, tó ń fẹ́ ilẹ̀ Yorùbá fúnre, ẹ pé àwọn tí ò fẹ́ràn wa gan, bí mo ṣe máa ń sọ, tó jẹ́ pé Ọlọ́run fọ́ọ̀sì wa lé wọn lórí ni pé wọ́n máa gbọ́ wa lóòrèkóòrè. Ẹ ní kí wọ́n máa bọ̀, kí wọ́n wá gbọ́. Bóyá Ọlọ́run á ṣe é ṣe, bó ṣe èèyàn kan, bó ṣe méjì, bó ṣe mẹ́ta, bó ṣe mẹ́rin láàrin wọn àbí márùn-ún, tá a bá jèrè ọkàn wọn lálẹ́, á lè jèrè ọkàn wọn nígbà tá a bá fi fọ́nrán hàn wọ́n, tá a bá ṣàlàyé fún wọn, tá a sọ fáwọn náà pé kí wọ́n lọ ṣe kí ni, kí wọ́n lọ ṣèwádìí ìjìnlẹ̀ lórí ohun tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ ká gbọ́ national anthem wa ṣáwájú. Ẹ káàbọ̀ padà. Mo ń sọ̀rọ̀ nípa wípé ohun tí wọ́n ń ṣe, àwọn rí gẹ́gẹ́ bí ayò ọlọ́pọ́n olóyìnbó tí wọ́n ń pè ní chess. Mo ti ṣàlàyé ẹ̀ fún wa sẹ́yìn nínú àwọn fọ́nrán kan tí mo ṣe sẹ́yìn. Mo ní tí ẹ bá ń ta ayò ọlọ́pọ́n olóyìnbó tí wọ́n ń pè ní chess, ó ní àwọn èròjà tí wọ́n fi ń ta. Ó yàtọ̀ sí draft o, ẹ má ṣe mistake, ẹ má pè ní draft, ó yàtọ̀ síra wọn. Nítorí pé draft, ohun tí wọ́n fi ń ta ayò draft, àwọn ẹ lè wá nǹkan pẹlẹbẹ kẹ́ fún wọn ní ọ̀dà méjì lẹ nílò, kí kọ́lọ̀ méjì lẹ nílò. Ẹnìkan lè mú dúdú, kẹ́nìkan mú pupa,
ẹ wàá tò wọ́n sórí ihò tó yẹ kẹ́ ẹ gbé wọn sí, kálukú á máa gbẹ́sẹ̀. Ìgbésẹ̀ ẹ̀bẹ̀ fẹ́ jọra wọn, ọgbọ́n tá à ń lò nínú àwọn ayò méjèèjì ó jọra wọn, ṣùgbọ́n ọgbọ́n tá a nílò nínú draft kò tó ọgbọ́n tá a nílò tá a bá ń ta ayò ọlọ́pọ́n chess tó lóyìnbó. Ìdí ni wípé ní orí ayò chess a ní àwọn ohun tí wọ́n ń pè ní pawns, léyìí tó já sí pé àwọn yìí dàbí ọmọ ẹ̀ṣọ́ lábẹ́ ológun. Bí mo ṣe wá ń ṣàlàyé ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan yìí, màá wá máa sọ fún yín nínú ayò ọlọ́pọ́n tí àwọn olóṣèlú rò pé àwọn ń ta ni wọ́n fi ṣe pawns? Àwọn aráàlú, àwọn mẹ̀kúnnù. Ní ilẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá ni àwọn olóṣèlú oníjẹkújẹ wọ̀nyí, àwọn ni wọ́n fi ṣe pawns wọn, tí wọ́n tò síwájú wípé they are expendable, ohun tó lóyìnbó ń pè ní expendables, ohun tó yẹ pé mi ò bìkítà tó bá sọnù, they are the expendables. We can do away with them. It really don't matter if we lose them, but let's just take a chance. Let's take this chance. Wọn bá sọnù, wọn bá padà wálé, ohunkóhun tó bá wù kó ṣẹlẹ̀, ẹ jẹ́ experiment pẹ̀lú wọn. Òun ní orí ayò chess ọlọ́pọ́n, àwọn pawns wọ́n jẹ́ expendable. Tí èèyàn bá tayò tó bá jẹ wọ́n, ó lè má tàyàn lára lọ títí tó bá yẹ pé èèyàn fi dẹ irú ẹni bẹ́ẹ̀. Èèyàn lè mú pawns kó fi dẹ ẹni tí ẹjọ́ ń ta, kó lè ṣí ẹsẹ̀ gbé, kó lọ sápá ibi tó fẹ́ kó lọ, kó lè rí mú dáadáa. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn wọ̀nyí ni wọ́n ṣe rí aráàlú, ni wọ́n ṣe rí mẹ̀kúnnù. A ní ohun tí wọ́n ń pè ní king, a lóhun tó ń pè ní queen, a dẹ̀ ní àwọn knight, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣé rí àwọn olóṣèlú wọ̀nyí àti Yorùbá wọn àti Ìgbò wọn àti Haúsá wọn, àwọn parapọ̀ sọ́nà kan ni, àwọn ò ríra wọn gẹ́gẹ́ bí Yorùbá, Ìgbò àbí Haúsá. Rárá o, àwọn ríra wọn gẹ́gẹ́ bí ẹyọ kan ni. Ó lè ṣe rí wọn pé wọ́n jọ ń ṣe wọléwọ̀de, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu. Gbogbo ariwo tí èyíkéyìí inú wọn bá wá ń pa fún yín lẹ́yìn tí wọ́n bá ń sọ fún yín pé àwọn ẹ̀yà kan ṣe kinní kan, ẹ má dá wọn lóhùn. Irọ́ lásán ni wọ́n ń pa. Wọ́n fẹ́ fìyẹn máa mú ẹ̀yin ọmọ tẹ́ jẹ́ ẹ̀yà wọn, wọ́n fẹ́ máa fi mú yín mọ́lẹ̀ kẹ́ lè máa rò pé wọ́n ń ṣe tiyín ni. Tọ́ bá ti kúrò lọ́dọ̀ yín tán dọ́dọ̀ àwọn tó kù wọn, nǹkan kan ni wọ́n. Ẹ wo àpẹẹrẹ, ẹ wo ìgbà tí ààrẹ Buhari tó ṣe ìgbéyàwó fún ọmọ ẹ̀, ọmọ àbí ìpàbẹ́ ọmọ òsì tó bí, tó jẹ́ pé lọ́jọ́ kìíní àná, ńgbà tó jẹun yó tán, tó wá bẹ́kùbẹ́kù kiri, tó lọ ra tàtàkùkù olówó iyebíye, owó tó jẹ́ pé wọ́n lè fi kọ́ hospital tí ó dáa, tí gbogbo aráàlú lè máa jẹ ìgbádùn ẹ̀. Ẹ bí pé ṣé nínú owó bàbá ẹ̀ ni wọ́n ti mú jáde, àbí iṣẹ́ wo lọmọ yẹn ṣe tó fi ríru owó tó fi ra tàtàkùkù yẹn? A ti ṣe fọ́nrán lórí gbogbo nǹkan tí mò ń sọ yìí, a ti ṣe sẹ́yìn, tá ti yànnà náà. Ẹni tí ò bá gbọ́ngbà náà, ẹ lọ sẹ́yìn kẹ́ lọ wo ara àwọn fọ́nrán tá a ṣe sẹ́yìn, ẹ rí iye owó tó fi ra tàtàkùkù. Àmọ́ ìdí tí mo fi lọ sórí ọ̀rọ̀ náà gbà náà ni pé táwọn èèyàn lè mọ̀ pé kì í ṣe pé a kórìíra ẹnikẹ́ni, kì í ṣe pé àwọn èèyàn kórìíra wọn. Torí ìgbà tí ọmọ yìí tó ní ásídẹ́ǹtì ìjàmbá tàtàkùkù ńgbà náà, tí wọ́n ló wà lójú kíkú, ó wà lójú yíyè, gbogbo mẹ̀kúnnù, tarúgbó tomidan, gbogbo èèyàn ló ń ṣàdúrà pé kọ́mọ ààrẹ kó má kú. Wọ́n gbé ọmọ yìí, wọ́n gbé lọ ìlú òyìnbó, wọ́n lọ ṣe kíni, wọ́n lọ ṣe ètò ìmúláradá fún un. Ṣùgbọ́n ẹ béèrè lọ́wọ́ ara yín, ọmọ mẹ̀kúnnù mélòó ló ń rírú àǹfààní yìí jẹ? Ọmọ mẹ̀kúnnù mélòó ni wọ́n ń gbé lọ ìlú òyìnbó tó ń gbé lọ òkè òkun tó lọ ń jẹ àǹfààní yìí? Kò sí. Bẹ́ẹ̀ ni, kò sì sí ẹnikẹ́ni tó jẹ́ pé ìgbà tí wọ́n bí, wọ́n gbórí ẹ̀rù mú pé kóun náà má jẹrú àǹfààní àti ẹnìkan gbé ẹnikẹ́ni lọ ìlú òyìnbó. Ohun tá à ń sọ ni wípé kí ló dé tí wọ́n ṣe àwọn ilé ìwòsàn tí ó lè máa tọ́jú àwọn èèyàn ní ilẹ̀ wa, kí wọ́n dẹ̀ pèsè ohun tí àwọn èèyàn nílò síbẹ̀, láì ṣe wípé ó bá ní ẹnikẹ́ni lára, tó jẹ́ pé á jẹ́ ohun tí gbogbo mẹ̀kúnnù aráàlú tí wọ́n á lè sọ pé nǹkan ń ṣe àwọn fẹ́ lọ gba ìwòsàn, wọ́n á sì lọbẹ̀ tí ò ní múyọnu dání, tí ò ní ṣe pé àwọn ẹ̀mí tí ò yẹ kó máa sọnù á máa sọnù ní àìnídìí, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ jẹ́ ká wá kúrò lórí yẹn, á tún máa sọ̀rọ̀ yẹn nígbà míì tọ́rọ̀ bá tún débẹ̀. Àwọn wá mú, wọ́n sọ ara wọn di king, knight, queen, àwọn ìyàwó wọn ni queen. That is why kódà èyí tó kéré jù nú wọn gan tó bá jẹ ọ̀gá ọlọ́pàá, á ní kán máa pè ìyàwó òun ní first lady lágọ̀ọ́ ọlọ́pàá. Tó fi dí ara àwọn bàbá wa tán jẹ́ àwọn olórí ilé ìjọsìn gan, àwọn náà wá gba àṣà yìí, wọ́n gbé wọ̀ bí ẹ̀wù.
ẹ rí olórí ilé ìjọsìn wọn á ní kán máa pè ìyàwó wọn ní first lady nítorí pé kí ni gbogbo wọn ríra wọn bí olórí. They see themselves as kings, queens and knights on the chessboard. They have to be protected, and they believe the ordinary citizens, the populace, have to protect them, even if they have to lose their life to protect theirs. So they see every other person as expendable. They really don't care on this chessboard. All they care about is they want to make moves and they want to win at the end of the day so that they can amass more wealth for themselves. So àwọn ríra wọn gẹ́gẹ́ bí olórí, king, queen, knight. Wọ́n wá rí gbogbo aráàlú tó kù gẹ́gẹ́ bí pawns, and these pawns have to protect the kings, the queens and the knights. Wọ́n wá tó ní ìsọ̀rí. If they feel like they have to lose some of their knights, that's why lẹ́kọ̀ọ̀kan ẹ rí i pé láàrin ara wọn eléyìí tán bá tún ti rí pé kò wúlò fáwọn ọmọ wọn á jù fún kòkò láti pàjẹ́. If they have to sacrifice one of them that they feel is no longer relevant, they will do that. To them, it's a game, and it's a game of chance, and it's a game they are playing to win, and they are ready to lose anything that they can lose, as long as it is not themselves or their immediate family. That is all they care. Now, kí ló mú mi tí mò ń sọ gbogbo eléyìí? Láì dènà pẹnu, láì fàkókò yín ṣòfò. Ẹ jẹ́ kí n play voice note yìí kí gbogbo wa ká tẹ́tí sí ká gbọ́. Ẹni tó ń sọ̀rọ̀ nínú voice note yìí gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú fún wa, ẹ lè ti gbọ́ sẹ́yìn, ẹ lè ti gbọ́ rí, kódà ẹ lè ti gbọ́ lénìí, ṣùgbọ́n kó má ní ìtumọ̀ fún yín. Ó ṣeé ṣe tẹ́ bá ń gbọ́ lọ, èmi lè máa dá dúró kí n máa ṣàlàyé àwọn nǹkan kan fún yín, kí n máa pàkíyèsí yín sí àwọn nǹkan kan tó lè fa ewu ní ọjọ́ iwájú, tó jẹ́ pé ara àwọn ọ̀rọ̀ tó ti jáde láti ẹnu Kazeem Ibrahim Shettima, ẹni tí alàgbà Tinubu tí wọ́n mú ní running mate wọn. Ẹ má ṣì mí gbọ́ o, èmi ò sí fún olóṣèlú kankan o, àti Peter Obi àti Sowore àti gbogbo wọn níwájú mi nǹkan kan ni wọ́n, olè kan ni gbogbo wọn, ibì kan náà ni gbogbo wọn máa padà roko sí nígbẹ̀yìngbẹ̀yìn. Ẹnikẹ́ni nínú wọn tó bá ṣèèṣì tó bá jẹ olórí, ibì kan náà máa padà roko sí. Ohun tó ń ṣe lọ ìwọ̀n ní dáwọ́ ẹ̀ dúró, wọ́n á kọ̀ntínú ẹ̀ ní. So kì í ṣe ọ̀rọ̀ eléyìí ò ń sọ̀rọ̀ pé mo wá bá ọmọ ìyá mi Yorùbá jà, mi fẹ́ jẹ́ kó jẹ ààrẹ, mo wá ní kí ẹnìkan tó jẹ́ ọmọ ẹ̀yà mi wá jà. Òun kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀. Èmi ò support ẹnìkankan nínú wọn. Mi ò support any one of them. They support any party. The only party I'm supporting is Yoruba nation. The only party I'm supporting is a sovereign Yoruba nation. The only thing I want, the only option I have, the only option I want is a sovereign Yoruba nation. Ilẹ̀ olómìnira ti Yorùbá, òun nìkan ni ariwo tèmi ń pa. Ọ̀rọ̀ tèmi ò rújú, kò sí pé à ń wọ kọ́nà àbí à ń sápamọ́ sọ ń bẹ̀. Gbogbo ẹnu ni mo fi ń sọ lójoojúmọ́. Gbogbo ẹnu ni mo fi ń sọ lójoojúmọ́. Ọjọ́ tí ẹ bá ti rí mi tí mo mẹ́nu kúrò lórí ẹ̀ àbí tí mo sọ nǹkan míì, tí mo ní ẹ wá lọ dìbò fún lágbájá, ẹ ti mọ̀ pé mo ti gba owó àbẹ̀tẹ́lẹ̀, mo ti gba owó ẹ̀yìn. Àmọ́ Ọlọ́run ní jẹ́ kí n rí irú ẹ̀. Ọlọ́run ní jẹ́ n rí ṣòro tí ó jẹ́ n gba owó burúkú, owó ègún, owó tí ò lè àlùbáríkà nínú. Ọlọ́run ní jẹ́ kí n gba irú ẹ̀. Wọ́n fi ń lọ ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ kẹwọn bá ń sọ fún yẹn, má rò pé rí là ń ṣàbá ń parọ́ o. Wọ́n fi ń lọ ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ pé ẹ dákẹ́, ẹ má sọ tẹ́ ń sọ mọ́, kí lẹ fẹ́, ẹ jẹ́ ká fún yín, kẹ́ dákẹ́, kẹ́ jáwọ́ ń bẹ̀. Àmọ́ Ọlọ́run ní jẹ́ kí a rí ohun tí ó mú wa tí a ó fi padà lórí ìrìn àjò òdodo àti ọ̀nà ìyè tí Ọlọ́run fẹsẹ̀ wa lé, àwọn ò ní kò mbẹ̀. Oúnjẹ àti ogún ayérayé tí Ọlọ́run gbé fún wa, òun làwa ń fẹ́. Àwa ò fẹ́ oúnjẹ wàràwàrà wìrìwìrì lẹ́ẹ̀kan náà kó tán gbì, kí wàhálà wa dé, kí dààmú wa dé. Àwa ò sí ńbẹ̀, àwa ò bá wọn ṣerú ẹ̀. Ohun tí ọmọ Yorùbá máa jẹ títí ayérayé, òun làwa ń fẹ́. Ohun tí a ó fi díẹ̀ lélẹ̀ tí ó last, tó máa wà forever, òun làwa ń fẹ́. Àfẹ́ nǹkan míì, àwa nǹkan méjì jù yẹn lọ, àdẹ̀bẹ́nikẹ́ni jà lórí ẹ̀. Nígbà tá a bá wá ní tán, tí òfin wà, tí ètò wà, ẹnikẹ́ni tó bá ní òun fẹ́ du ipò, níwọ̀nba àgbà tí òfin kankan ò bá ti mú pé ó ṣe ẹ̀ṣẹ̀ kankan àbó ṣe ohunkóhun, tá lè mí tí màá wá lẹ́nìkan ò lè ṣe nǹkan kan. Ẹnikẹ́ni ò ní dá ẹnikẹ́ni lọ́wọ́ dúró
níwọ̀nba àgbà tó bá ti qualify tó bá ti ṣe àṣeyege láti díje fún ipò kípò tó bá wù ú. Kí ni tèmi? Ta lèmi? Ta là wa? Iṣẹ́ tá a rán àwa ní àkókò yìí òun là ń ṣe yìí. Ibi tá a bá dẹ̀ ṣiṣẹ́ yẹn dé tọ́lọ́run sọ pé ibi tóun fẹ́ ká ṣe dé ká dúró nì, ìgbà náà là á dúró. Fún díẹ̀ èyí torí ẹ̀ làwọn ò ṣe ní dákẹ́ tá à ní sinmi. Fọ́nrán tẹ́ fẹ́ wò yìí, alàgbà Amosun òun ló ń bá Shettima sọ̀rọ̀ nínú ẹ̀ tí wọ́n jọ ń takùrọ̀sọ lẹ́yìn ìgbà tí Buhari wọlé tán. Nínú ọ̀rọ̀ tí Shettima ń sọ fún Amosun, Ìbíkúnlé Amosun nínú fọ́nrán ẹ̀, ẹ máa gbọ́ àwọn òótọ́ ọ̀rọ̀ àti àwọn òdodo. Inú ẹ̀ mọ irú èèyàn tí Shettima jẹ́, ẹni tí wọ́n lọ mú wá tán ló fẹ́ ṣe igbákejì ààrẹ fún ọmọ Yorùbá yín. Ẹ mọ irú èèyàn tó jẹ́ nínú ọ̀rọ̀. Ṣé bóun ló fẹnu ara ẹ̀ sọ, ẹnu ẹ̀ ló ti jáde. Ẹ mọ irú àwọn èèyàn tí àwọn olóṣèlú yín tí ọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀lé, ẹ mọ irú èèyàn tí wọ́n jẹ́ àti irú itú tí wọ́n ń pa lẹ́yìn. Bóyá ẹ ti gbọ́ tẹ́lẹ̀ kò nítumọ̀ sí yín, bóyá torí pé ìfẹ́ tẹ́ ní sólóṣèlú kò jẹ́ kẹ́ ẹ rò lọ́nà ìdàkejì pé àwọn ẹni wọ́n ń ṣèpalára fún àwọn mẹ̀kúnnù ni. Ẹ jẹ́ ká jọ fetí gbọ́. Ibi tó bá yẹ kí n ti dá dúró, ẹ ní bínú sí mi, màá dá dúró, màá yànnàná ohun tó bá yẹ kí n yànnàná ń bẹ̀. Á yọ oró tó bá wà nínú òróǹro níbi ẹran ń bẹ̀, á yọ kúrò kó má bàa dàpọ̀ mọ́ ẹran, ká lè rẹ́ran tó wà ń bẹ̀ jẹ. Ẹ má bínú sí mi gbogbo bí n bá ṣe ṣe láṣálẹ̀ yìí. Mo mọ̀ pákòókò ti lọ, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olólùfẹ́ wa ni ó ṣeé ṣe kí wọ́n ti lọ sùn. Àmọ́ mo mọ̀ pé wọ́n bá ń bẹ̀ lọ́la. Gbogbo ìgbà tí ní kálukú wa tá a bá wá rí, ẹ lọ́ọ̀fù ẹ̀ kẹ́ láìkẹ́, ẹ dẹ̀ share ẹ̀ síbi tó bá wù yín tẹ́ fẹ́ share ẹ̀ sí. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n ń sọ nínú fọ́nrán yìí. Congratulations. Thank you very much, Kule. Thank you very much. Yes, sir. Honestly, I accept your congratulations, even though I'm PDP. Because you remember one time when the fighting in Borno, when our people were being killed left and right. Then what is it, I said, do you remember one time when our people were being killed in Borno State, left and right, Bauchi, Gombe, everywhere in the north? Of course. I remember you were saying that was there any Southerner among us? We were the one killing ourselves. I always remember this statement, Mr. Kule. But look at this today now. Today our brother is in charge, and I'm sure he made it clear to the world. The first thing he said was that he was moving the command of Nigerian army to Maiduguri until when Boko Haram. Ṣẹ́gbọ́n tó sọ, ó ní I'm glad today our brother is in charge. Ìyẹn Buhari. Ó tún wá ń sọ fún wa pé ṣé a gbọ́ nǹkan tó kọ́kọ́ sọ, ó sọ pé òun máa múfù command brigade kúrò níbi tó wà, òun gbé bọ̀ ní north. Ara arọ́ tán pàǹgbà yẹn nìyẹn ò pé torí pé kán lè kápá Boko Haram làwọn ṣe gbogbo kinní yẹn. Mo sọ fún yín, á tùpalẹ̀ díẹ̀díẹ̀ bó bá ṣe ń lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ní bínú. Alàgbà Ọlámilékan Sóbò, yes, I know pé mo ní mo máa ṣí studio line. As the program goes on later, if I have to, tí time bá wà tá a bá pẹ́ jù, màá ṣí studio line fẹ́ tó bá fẹ́ pè wọlé. Irú ìgbà tí mo ṣe ètò níjẹta, ẹ mọ̀ pé mi ò lo studio line, but ẹ lè request pé ẹ fẹ́ wọlé kí n gbé yín wọlé. Tí n bá gbé yín wọlé tẹ́ ẹ bá fẹ́ show ojú yín, ẹ ní show ojú yín, ẹ lè sọ nǹkan tẹ́ fẹ́ sọ. Àwọn kọ̀ọ̀kan tó request tí mo gbìyànjú àti gbé wọlé, wọn padà sọ̀rọ̀, wọ́n kàn wá ń bẹ̀ ni wọ́n sọ̀rọ̀, mo ní láti gbé wọn kó. So ó depend lórí time bàbá ṣe ní time sí lónìí, so ẹ má bínú. Gbogbo yín ni mo bọ̀wọ̀ fún. I respect you all and you are all valuable to me. Mo mọ̀ yín, mo rí yín lẹ́yìn mi, inú mi máa ń dùn gbogbo ìgbà. So gbogbo bí n bá ṣe gbogbo àṣìṣe mi, ẹ máa forí jì mí, ẹ má bínú sí mi. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Àmọ́ ṣé a gbọ́ ohun tí ọ̀gbẹ́ni yẹn ń sọ? And then bó ṣe ń sọ̀rọ̀ yẹn, torí pé mo fẹ́ pe àkíyèsí yín sí dáadáa kẹ́ ẹ mọrú èèyàn tí Tinubu tó lóun mú ní running mate. This man is very arrogant. Ó ní ìgbéraga ayé àti ọ̀run. Ó sì ní ìgbéraga yẹn, ó nígbàgbọ́ pé àwọn Haúsá, àwọn Mọ́là, àwọn làwọn ní ìlú yẹn. Àwọn dẹ̀ gbọ́dọ̀ wà respected anywhere by anybody. Ẹ gbọ́ nínú tóònù ọ̀rọ̀ tó ń sọ àti bó ṣe ń sọ̀rọ̀, tí ì ṣe pé bóyá èmi ni mò ń sọ fún yín. Ẹ tẹ́tí kẹ́ máa gbọ́, ẹ gbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ àti nínú tóònù ẹ̀ àti attitude ẹ̀. Kódà tí Ìbíkúnlé Amosun tó bá fẹ́ sọ̀rọ̀, ó máa ní kó dákẹ́ kó jẹ́ kóun sọ̀rọ̀. Ẹ ti rí irú èèyàn tó jẹ́, ẹni tí wọ́n ní
wọn tí àwọn kan sọ fún yín pé ẹ ní sùúrù ẹ jẹ́ kí bàbá kan débẹ̀ ó fẹ́ lọ bá yín tutò ìgbà yẹn ni kẹ́ wá sọ̀rọ̀ Yorùbá nation tí wọ́n fẹ́ fi ṣe second in command èèyàn tó jẹ́ pé kò ready láti listen to anybody except his own thought his own belief nǹkan agenda tó bá gbé wá láti north that's the only thing he believes in ẹ tẹ́tí kẹ́ gbọ́ nǹkan tó ń sọ dáadáa kẹ́ kó lè yé wa. So if not your brother as a president, who will do it for you? But we could have done it to anybody in Nigeria. But you can see that some people refuse to do it for us. So really, today I understand why we have to have the presidency, honestly. It's not like that. No, it's like that. Ẹ má bínú o, àwọn kan request fún studio line. Nǹkan tí mo máa ṣe studio line máa show, ó máa kọjá nísàlẹ̀, bọ́ ẹ jọ̀ọ́ tó bá ti ń kọjá tí mi bá ti sọ pé ó tó àkókò láti pè ẹ jọ̀ọ́ ẹ má pè ìdí tí mo ṣe fẹ́ ṣe kó máa scroll kẹ́ lè rí ni pé ó ṣeé ṣe ẹ lè fẹ́ fi sórí fóònù yín kalẹ̀ kẹ́ store ẹ̀ kalẹ̀ torí ìgbà tẹ́ bá fẹ́ pè tí bá ní kẹ́ pè ó ní màá ṣe ṣùgbọ́n kì í ṣe pé kẹ́ pè ní ìsìn ẹ jọ̀ọ́ ẹ má ti pè báyìí àmọ́ màá ṣe nọ́mbà yẹn yóò máa lọ nsàlẹ̀ tẹ́ bá ti rí ẹ store ẹ̀ sórí fóònù yín ṣùgbọ́n ẹ má ti pè ní ìsìn orí WhatsApp ni o WhatsApp nìkan ni ẹ jọ̀ọ́ only WhatsApp call alone, please. And don't call now until I tell you the studio line is open. Please and please. Kule is like that. Because how can anybody convince us that some miscreants cannot be dealt with by Nigerian army? Why can't we believe it was deliberately left? Even if there is no involvement of government hand in it, why can't we believe that it was deliberate? Let them kill themselves. Well, it has come out even very clear because it was at a point in our campaign, they were saying that by the killings of Boko Haram, there will be no population again. In fact, let me tell you why the North insisted that Jonathan has to go, because we had the plan that if Jonathan continues, the same problem will happen in Kano, the same problem will happen in Sokoto, the same problem will happen in Jos and Ebro until when our population is depleted. Ṣé gbọ́ ohun tó sọ láàrin yẹn? Ṣé gbogbo ara tẹ́tí tá gbọ́ ohun tó sọ láàrin yẹn? Ó ní ìgbà tí Jonathan wà ńbẹ̀, àwọn ń pariwo nǹkan tó ń ṣẹlẹ̀ pé wọ́n dá wọn lóhùn, wọ́n bá wọn dá sí. Lélẹ̀ tí gbogbo wa mọ̀ pé àwọn ni wọ́n ṣètò ohun tó ṣẹlẹ̀. Àmọ́ nígbẹ̀yìngbẹ̀yìn ó wá ní ká ní pé Buhari ò gba ìjọba lọ́wọ́ Jonathan ni. Àwọn ti ní lérò lọ́kàn, àwọn ti nígbàgbọ́ pé the same thing yẹn táwọn ń ṣe nígbà yẹn tí Boko Haram bọ́ǹbù apá abìkan ní Bauchi yẹn, ó máa ṣẹlẹ̀ ní Sokoto, ó máa ṣẹlẹ̀ ní Kano, ó máa ṣẹlẹ̀ ní Kaduna. Ìyẹn ni èròǹgbà wọn àti ètò wọn tó láwọn ṣe kalẹ̀. Ṣé ẹ gbọ́ àárín yẹn dáadáa? Tẹ́ ẹ bá gbọ́ dáadáa, ẹ jẹ́ kí n dá padà sẹ́yìn díẹ̀ nítorí pé mo fẹ́ ká pay attention sóhun tó ń sọ. Ẹni tí wọ́n lọ mú ní running mate, òun ló ń sọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ yìí o. Even if there is no involvement of government hand in it, why can't we believe that it was deliberate? Let them kill themselves. Well, it has come out even very clear because it was at a point in our campaign, they were saying that by the killings of Boko Haram, there will be no population again. In fact, let me tell you why the North insisted that Jonathan has to go, because we had the plan that if Jonathan continues, the same problem will happen in Kano, the same problem will happen in Sokoto, the same problem will happen in Jos and Ebro until when our population is depleted. No. We have had a wonderful experience, honestly. In order to avoid the problem, that's why I said the difference. So whether he accepted or not, the nose was clear voting now. What could he have done? Remember what Babangida did for us. Babangida, you see, what happened was, even when Babangida did it, you understand? Do you get me? The bulk of the population that voted was from the north. And Rimi said it. Since Babangida was in Abuja, Governor Rimi of Kano State, then, former governor of Kano State, he said, if there's Siwa in Abiola in Lagos, Abiola will have... Mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí sí àárín dáadáa o. Ó ń sọ̀rọ̀ nípa Abiola. Ó ń gbìyànjú láti bu àwọn ọ̀rọ̀ kan mọ́lẹ̀. Ó ní àwọn fẹ́ gbé ìjọba fún Abiola. Ó ní ṣùgbọ́n tí àwọn sọ ní pé kí wọ́n pe Abiola, kán má ṣe swearing in fún ní Lagos. Kán má ṣe fún l'Ékòó nítorí pé tán bá ṣe swearing in fún l'Ékòó, àwọn Yorùbá máa nígbàgbọ́ pé àwọn làwọn ṣe é. Ṣùgbọ́n wọ́n wá invite Abiola pé kó wá sí north, maybe Abuja or somewhere. But àwọn èèyàn sọ fún Abiola pé má lọ o, wọ́n fẹ́ pa ẹ́ ni. Òun wá ń sọ pé Abiola ò wá títorí àìwá Abiola yẹn
títorí àìwọ Abíọ́lá yẹn pé kí wọ́n wo nǹkan tó padà ṣẹlẹ̀ kò padà jẹ president yẹn ó dẹ̀ padà kú ni, which means kò listen sí àwọn, kò ṣe nǹkan tí àwọn fẹ́. Why do they want Abiola to come to the north for them to swear him in the north? Why can't they swear Abiola in Lagos? What is wrong with Lagos? Why can't Abiola be sworn in Lagos? Why must Abiola come to the north? Fún ẹ̀yin tẹ́ jókòó sí di one Nigeria tá à ń sọ fún yín pé there is nothing like one Nigeria. There is one northern Nigeria. Nothing like one Nigeria. It's all lies. It's only what the north wants. It's only when you listen and you dance to their tune that they are telling you there is a place called Nigeria. The moment you don't dance to their tune, the moment you tell them that no, you don't want this, this is what you want because this is what is right, then there's no more one Nigeria. Then you will know that the Hausas are different. Look around. Look at all the northern states. They are practicing Sharia. Nigeria is a secular country. Actually, this is part of my fear right now. And this has nothing to do with religion. This has something to do with religion. This is just the aims and objectives of some people. This is how some people just feel like they are going to do what? Impose themselves on the rest of us. And they are going to try to use the power of religion because that's the only way they know to appeal to certain people in certain quarters and in certain areas so that they will go along with the plan. Which at the end of the day, those people will also realize that they have been played, they have been used. Wọ́n kàn fẹ́ lu àwọn èèyàn, wọ́n fẹ́ parọ́, wọ́n fẹ́ gba ọ̀nà ẹ̀sìn wọlé láti mú èròǹgbà tí wọ́n ṣẹ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe àkíyèsí kínní. Nígbẹ̀yìn gbà tí gbogbo kínní bá dájú àwọn èèyàn lójú tán, tó bá jálulẹ̀ tán, wọ́n máa wá realize pé wọ́n kàn fi ẹ̀sìn yẹn, wọ́n fi tan àwọn ni. It's not really what they are telling them. Pé ó ní nǹkan míì tó wà behind all these things. A lot of people are shouting now, they are yelling. Ẹ kóra yín sọ̀hún, ẹ lọ ṣe gbẹ́, ẹ lọ ṣàwo. Look at ẹni tí wọ́n lọ mú. Tẹ bá rò yìí pé ohun tí à ń sọ látijọ́ irọ́ ni. Ẹni tí wọ́n lọ mú pé ó máa ṣe gbákejì Tinubu, òun ló sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń gbọ́, èmi kọ́ ni mo sọ. Òun ló sọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ ẹ̀. The audio you are listening to, this was a conversation between him and Ibikunle Amosun immediately after Buhari won. Immediately after Buhari won. This is Ibikunle Amosun discussing with Kasim Ibrahim Shettima. Kasim Ibrahim Shettima, first of all, is a very arrogant person. And he believes the northern people are supposed to be the one leading Nigeria. Just like Babangida, just like Buhari himself, just like Abacha, just like all of them from the north believe that power must stay with them. Just as much as all of them in the north believe that they own that place called Nigeria. And Emi as a person, Emi gẹ́gẹ́ bí èèyàn kan, Emi ò bá wọn jiyàn o wípé àwọn kọ́ náà ní Nigeria. Àwọn náà ní Nigeria, bọ̀ àwọn kọ́ ni wọ́n ní ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ti tiwa o, àwọn kọ́ ni wọ́n ní, àwọn ni wọ́n ní Nigeria. I'm not fighting with them over Nigeria. I'm only talking on behalf of my people, Yoruba people. Bẹ́ẹ̀ni, wọ́n lè ní Nigeria, wọ́n lè máa gbé Nigeria lọ. I'm not fighting with them on that. And I'm not disputing that fact. I don't even need them to prove to me pé àwọn làwọn ní Nigeria, as long as they allow the Yoruba people to move. As long as they allow the Yoruba people to say, hey, we are a sovereign nation. This is Yoruba land, and we can, share the boundary, create the boundary, and then everybody can go their own way. Ló bá tán, ní gbogbo ariwo tèmi ń pa ẹ̀ ló bá tán, ni mo bá kó gbá wọlé, ni mo bá wá nǹkan mi ṣe, ní mi bá pariwo mọ́. But as long as tí wọ́n bá ṣe yẹn, mi ò ní dákẹ́, mi ò dẹ̀ ní give up nítorí pé ẹni tó rán mi níṣẹ́ kò sọ pé kí n dákẹ́, kò sọ pé kí n give up. Àfi tẹ́ni tó rán mi níṣẹ́ bá sọ pé Michaela, ó ti tó, má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, kúrò ní ẹ̀. Àyàfi ìgbà yẹn ló kù. Lélẹ̀ tí mo dẹ̀ mọ̀ pé kò ní sọ bẹ́ẹ̀ nítorí pé kí ni wọ́n ní ẹni tó rán wa níṣẹ́, ọ̀ràn wọn níṣẹ́ fàyàtì ni. Ọ̀wọ́ kẹ̀mbẹ̀rẹ̀ dìjà. Ọba tí kì í dojú tì ni. Ọba tó ń tini lẹ́yìn tí kì í tini lójú.
òun ló rán wa níṣẹ́. Ìdí rèé tá a fi ní padà ńbẹ̀ tá a fi ní dákẹ́. Ìdí rèé tó jẹ́ pé gbogbo ariwo tó wù kẹ́ pa, gbogbo ipá tó wù kẹ́ sà, gbogbo agbára tó wù kẹ́ sà, àní sá fún yín o, àní sá lọ. Níwọ̀nba àgbà tí ẹ ò ti sí ńbẹ̀ nígbà tí ẹlẹ́dàá mọrímọrí ẹ̀dá tó mọ orí ẹnikẹ́ni nínú wa, tí ò bá yín jíròrò, tí ò béèrè lọ́wọ́ yín pé bóò ni kí n ṣe dá Michael Ọlá, ọdún mélòó ni kí n fún kó lò nílé ayé, irú kí ni kí n sọ pé kó ṣe kó tó kúrò nílé ayé, nígbà tọ́lọ́run ò bá ti béèrè lọ́wọ́ yín nígbà tó ń ṣẹ̀dá mi, nígbà tí ò béèrè lọ́wọ́ yín nígbà tí ń ṣẹ̀dá gbogbo àwọn tí ń wò mí, tẹ́ ẹ̀ síbẹ̀, tẹ́ ẹ̀ mọ bí iyọ̀ ṣe já omi òkun. Ẹ wò ó, wọ́n ní gbogbo ẹni tó bá ń retí àti sun pẹ́pẹ́yẹ, gbèsè àdínní ó pa ọ́. Ẹni tó sì ń retí àti sun akàn yóò pẹ́ létí omi. Ẹ pẹ́ ńbẹ̀, ẹ pẹ́ ńbẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí a wá ń bá bọ̀, ẹni tí wọ́n announce lénìí, tí Tinubu announce lénìí, òun ló ń sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yìí. Fọ́nrán yìí wà lórí ẹ̀rọ ayélujára. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ lè ti gbọ́ tẹ́lẹ̀ kó má nítumọ̀ sí yín. Àmọ́ lénìí, torí ohun tó tún ṣe, a ní láti mú wá, a ní láti rán yín létí. Kẹ́nikẹ́ni tó ṣe àṣìṣe, kẹ́nikẹ́ni tó ṣe mistake yẹn wípé ẹ̀ ń tẹ̀lé àwọn èèyàn wọ̀nyí, a ní láti pe àkíyèsí yín sí pé oko okun ni wọ́n ní kẹ́ wá gbin ẹ̀pà sí yìí o, ewu ń bẹ lóko lóńgẹ́ fúnra rẹ̀, ewu ni o. Ẹni tó wẹjú òun lẹ̀rù ń bà ọ́. Wọ́n fọ́ Kújẹ́ prison, wọn ò fọ́ Kújẹ́ prison. A ti sọ fún yín, wọn ò fọ́ Kújẹ́ prison o. Wọ́n lọ release àwọn ọmọ ogun wọn, àwọn èèyàn wọn ni wọ́n lọ release kán lọ máa gbáradì kalẹ̀ nítorí ohun tí wọ́n fẹ́ ṣe. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Babangida will have said it is Yoruba that did it. So Abiola should fly to Kano. They will swear him as president and they will stand their ground. Before we know, they rallied around Abiola. They said, don't go to North. If you go, they will kill you. Not so happened. Do you understand? No. So I'm coming now. So Babangida got the... And then Abacha has incarcerated him for many years. I'm coming now. I'm coming. Before we are talking about the cancellation now. The cancellation of the elections. And two, didn't you not see that even from the West, there were people who supported there are big men who joined in the cancellation of the elections. But whatever it is, at that time, it was nobody was killing the Yorubas left and right. Babangida was virtually betraying everybody. And today, have you not seen him on TV? Have you not seen how he was looking? Is God not wonderful? Did you not see Babangida? Even though I have promised as from today, so long as he's my brother from the north, even if he's eating everybody in Nigeria fresh, you come out with Nigerian man leg eating. Ṣé ẹ gbọ́ ohun tó sọ? Ẹ̀yin èèyàn wọn wọ̀nyí, ẹ pe àrò inú yín, ẹ pe ọ̀dọ̀fin inú yín. Àwọn ẹni yóò ń ṣe tí èèyàn ń bá da òwò pọ̀, wọn ń ṣe ẹni tí èèyàn ń bá ṣeré. Ṣé ẹ gbọ́ ìpinnu tó lóun ti ṣe látìgbà yẹn? Ó ní òun ti pinnu pé níwọ̀nba àgbà tó bá ti jẹ́ ọmọ ìyá òun láti òkè ọya ni ló wà ńbẹ̀. Pé kódà kó máa mú ẹsẹ̀ èèyàn báyìí kó máa fi run pákó. Òun ló sọ, èmi kọ́ ni mo sọ, òun lẹ gbọ́ tó sọ yẹn, máa dá padà sẹ́yìn kẹ́ ẹ gbọ́ dáadáa. Ó ní kó máa mú ẹsẹ̀ èèyàn báyìí ní Nàìjíríà yẹn kó máa fi run pákó kó máa jẹ. Ó lóun ò ní sọ nǹkan kan tó burú nípa ẹ̀. Ó lóun ò ní sọ pé ó ṣe nǹkan kan tí ò dáa. Ẹ jẹ́ ká tún gbọ́ kó má dàbí pé Michael Lakan sáré sọ̀rọ̀ lé lórí àbó wa ń parọ́. Ẹ jẹ́ á tún gbọ́ o. Ohun tó sọ ni mo sọ fún yín. Àmọ́ mo fẹ́ pe àkíyèsí yín sí torí pé mo níran, mo dẹ̀ ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn kinní wà níwájú wa, à ń gbọ́, à ń wò, ṣùgbọ́n nítorí pé a fọkàn sí, a gbọ́ ohun tí wọ́n ń sọ dáadáa kó yé wa. Ìtorí ẹ̀ ni gbogbo irú àwọn èèyàn sì lè máa kágbádá kọ́rùn. Ẹ wo alàgbà Ìbíkúnlé Amósùn, ó gbọ́ tíṣẹ̀ tí màá ń sọ ọ̀rọ̀ ìjáde lẹ́nu àwọn tẹ̀dẹ̀ ń bá jẹ, tẹ̀ ń bá mu, tẹjọ ń kágbádá kọ́rùn kiri, tẹlẹjọ ń ṣe ẹgbẹ́ olóṣèlú relé. Kí ni ìbáṣepọ̀ wo ló wà láàrin ìmọ́lẹ̀ àtòkùnkùn? Ìbáṣepọ̀ wo ló yẹ kó wà láàrin ìmọ́lẹ̀ àtòkùnkùn? Èèyàn tó sọ pé tóun bá rí èèyàn níwọ̀nba àgbà tó bá ti jẹ́ ọmọ Haúsá bíi tòun ló wà lórí àléfà, pé kódà kó máa mú ẹran èèyàn báyìí kó máa jẹ báyìí lójú gbangba, òun máa dúró tì lẹ́yìn ni, òun ò ní sọ ohunkóhun láburú nípa ẹ̀. Ẹ jẹ́ ká tú àárín yẹn gbọ́ kó má dàbí pé mi ni mo sọ bẹ́ẹ̀ o. Ẹ tẹ́tí dáadáa, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa torí tẹ́ ẹ bá gbọ́ tẹ́lẹ̀ bóyá ọmọ kan ń pariwo lẹ́ àárín yẹn ẹ gbọ́,
ẹ tún gbọ́ òun rè. Left and right. Babangida was virtually betraying everybody and today have you not seen him on TV? Have you not seen how he was looking? Is God not wonderful? Did you not see Babangida? Even though I have promised as from today, so long as he's my brother from the north, even if he's eating everybody in Nigeria fresh, you come out with Nigerian man leg eating, I will not say it's bad again. Because I have learned how to support my people from what I have seen with Igbos and some people in Nigeria with Jonathan. Man, you must thank God for Yoruba. Yoruba supported by otherwise we don't have come. No, I'm coming, please. I'm coming. Let me tell you one part. I'm coming. Listen to me, Kule. A section of Yoruba supported Buhari. Listen to me. Listen. Ẹgbọ́n tó sọ, ó ní gbogbo yín kọ́ lẹ support Buhari. One section, a section of Yoruba ló support Buhari. Ẹ̀dẹ̀ rí bó ṣe wà arrogant tó ń sọ fún pé kó tẹ́tí sóhun because òun ló fẹ́ máa sọ̀rọ̀. Kò fẹ́ kí Ìbíkúnlé Amósùn sọ̀rọ̀ nítorí pé ọmọ abẹ́ bàtà ẹ̀ ó ní Ìbíkúnlé Amósùn jẹ́. Ó dẹ̀ fẹ́ jẹ́ kó yé bẹ́ẹ̀, ó fẹ́ fi sí position. Gbogbo àwọn eléyìí ló máa kágbádá kọ́rùn tán máa wá sílẹ̀ Yorùbá tí wọ́n á máa pariwo, wọ́n á máa fẹ̀ fún, wọ́n á máa lẹ́nìkan kan ò gbọdọ̀ sọ̀rọ̀. Wọ́n á máa pera wọn ní constituted authority, wọ́n á máa ní kẹ́ respect àwọn. Àwọn tí wọ́n jọ ń figagbága tán láwọn jọ ń ṣe olóṣèlú tán bá débẹ̀ wọn lè sọ̀rọ̀ o. Àwọn yẹn máa ń rọ́bìṣì wọn ni. Ara rọ́bìṣì tí wọ́n ń rọ́bìṣì wọn òun lẹ rí tíṣẹ̀tì mà tó ń rọ́bìṣì Ìbíkúnlé Amósùn lọ́wọ́ ẹ̀. To me, please. Let us make this clear. You understand? We are all politicians. Yes. The Tinebus, since 1960s, since the Oyibo left the country, Yoruba was told one word. We are first Yorubas. You are first Yoruba before you are a Muslim, you are a Christian or Nigerian. Yes. So or not so? Yeah, you are right. Abi? Okay. Yes, you are right. Now, all along, a Yoruba man, whoever he is, whether Muslim or Christian, preferred anybody in this house to rule him than a Hausa man from the north. That's the truth about it. So, fortunately, I'm coming, sir. Let me learn. Fortunately, the center is controlled by non-Muslim, non-Northerners. Are you getting me? And Jonathan, fortunately for the north, Jonathan decided to use religion and slice the Yorubas to the extent, for the first time, Yorubas were divided religiously. To the extent Muslims Yorubas stood their ground and said they were not supporting Jonathan. They even refused to attend the meetings of the Jonathan. The papers are there, their statements are there in the papers. So or not so, sir? No, I like this. Read it, it's there. That's the truth. It's there. Even when he went, there were some few Muslim leaders who met Jonathan. The Supreme Council of Islam of Western Nigeria or Yoruba land came out clearly and said no, they disagreed. Do you get me? We know the population of Yoruba, close to 80%, or let's say close to 60% are Muslim. This man constituted a national conference. This is the Yorubas that were saying it. We read it and we had them saying it. Yes. So that succeeded in dividing the Yoruba themselves. Now, two, the humiliation, whatever they did to us, our own was that let them kill us and reduce our population. But at least they still know that we are significant politically and they allowed us to maintain some position. But in the case of Yorubas, they were sliced out of the whole system. So or not so. That was how Tinubu and the issue of Boko Haram, if we have to talk about Boko Haram, it's not from the south now. I am coming now. Let me forget about Boko Haram now. We brought about the Yoruba politics. Now, Tinubu and the Yorubas generally carried what happened to them and went to Kaduna and met them in Kaduna and begged them that we have to put our head together. Look, sir, let me tell you the truth and find out. At a point, the Yoruba, being humiliated under Jonathan, were even considering to cut off and put their Oduduwa Republic. But they realized if they do that, the Igbos were completely in charge of finance, civil service, security, and everything. If they dare do that, now East and the North, they enjoy exactly. I'm coming now. The Yorubas now. He didn't benefit at all. I'm coming, yes. The Yoruba at a point, the Yoruba intelligence at a point realized that if they cut off, the Igbos will finish them. If they stay as it is and Igbo continue ruling, they will be completely finished. Before Jonathan, significant part of the economy, who are the accountants are Yorubas.
Who are the judiciary and lawyers are Yorubas? Who are the civil service are Yorubas? Today you can't find any one of them. So or not so? Correct. So that's why the Yorubas say, even if we want to leave this country, we must get this power out of the hand of the Igbos and reposition ourselves. Jonathan, the Northerners really benefited from that Jonathan too much, Alaji. Hey, we have the calculations of the government. We agree. What can he do? He must now. He must. He wouldn't do to us that. He. Ṣé gbọ́ nǹkan tó sọ láàrin yẹn nígbà tí Bíkúnlé Amosun sọ fún yín pé nígbà tí Jonathan wà ń bẹ̀ despite the fact pé òun complain òun sọ gbogbo nǹkan tó ń sọ yìí àwọn Yorùbá ló faragbá ló jìyà àwọn ni Jonathan fìyà jẹ nígbà yẹn ẹ̀yin Haúsá ẹ̀ sì ń gbádùn òun fúnra rẹ̀ wá sọ Ibrahim Shettima fúnra ẹ̀ wá sọ fún pé bẹ́ẹ̀ ni nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀yin lẹ máa ń ṣe akápò tẹ máa ń ṣe accountant general nǹkan kan tẹ máa ń wà ní gbogbo òpó yẹn àmọ́ gbà tí Jonathan débẹ̀ wọ́n eliminate yín wọ́n yọ yín kúrò ńbẹ̀. Ìbíkúnlé Amosun wá sọ pé ṣùgbọ́n ẹ̀yin Haúsá ẹ̀ sì ń gbádùn nígbà yẹn ṣe gbọ́ nǹkan tó sọ fún Ìbíkúnlé ó ní of course a gbọ́dọ̀ gbádùn wọn bí yàrá ìyá ẹ̀dá nítorí pé kò lè ṣe anything otherwise. Ṣé ó yàtọ̀ sí ọ̀rọ̀ tá à ń sọ fún yín bọ̀ látẹ̀yìn wípé anybody they allow ẹnikẹ́ni nínú wọn tí wọ́n bá gbà pé kó wá ṣe ààrẹ kó bọ́ síbẹ̀ wọ́n máa dé lọ́wọ́ wọ́n máa dé lẹ́sẹ̀ ni wọ́n máa sọ fún pé tó bá fẹ́ jalè tó bá fẹ́ jí owó máa jí o máa kó gbogbo nǹkan tó fẹ́ kó o àmọ́ ṣó ti rí àwọn ibi ò lè débẹ̀ ò gbọ́dọ̀ tẹbí ò gbọ́dọ̀ tẹbí ò gbọ́dọ̀ débí ò gbọ́dọ̀ ṣe nǹkan báyìí wọ́n á dẹ̀ máa sọ lọ́wọ́ lẹ́sẹ̀ ọjọ́ tó bá ṣe mistake pẹ́rẹ́ pé ó fẹ́ kọjá àyè ibi tó fẹ́ tán ní kò gbọ́dọ̀ dé yẹn tí ikú ò bá pa níjọ́ yẹn wọ́n máa wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀ nítorí pé ètò wọn nìyẹn wọ́n ti nígbàgbọ́ pé bó ṣe gbọ́dọ̀ máa rí nìyẹn ẹnikẹ́ni tí wọ́n bá máa share power pẹ̀lú wọ́n nígbàgbọ́ pé ó ní láti jẹ́ ní táwọn pẹ̀lú ẹ̀ ti jọ ní àdéhùn kí ni ìgbàgbọ́ wọn àti kí ni èròǹgbà wọn tí wọ́n fi lè máa rò pé kí Babangida kó pe Abíọ́lá èèyàn contest election ó win election gbogbo wa la mọ̀ bí tí ibùjókòó àga ìjọba tó wà Lagos ló wà kò sí ní Kano Abiola won Abiola should be sworn in Lagos kí ló dé tí wọ́n ṣe ní kí Abiola máa bọ̀ ní Kano kí wọ́n wá swear in ní Kano ẹ bira yín léèrè ìbéèrè yẹn bẹ bá ti ń bira yín ẹ jẹ́ kí mi dáhùn apá kan tó yé mi tó dá mi lójú ẹ jẹ́ dáhùn ẹ̀ fún yín ìdí ni wípé wọ́n mọ̀ pé àwọn ò ní agbára lórí Abiola tó bá dẹ̀ lè gba agbára yẹn tó bá wọlé wọn mọ ohun tí ó ṣe ò lè pé wọ́n wá fẹ́ pé kó wá ná pé a ṣe swearing in fún ẹ o ṣùgbọ́n ká tó ṣe swearing in fún ẹ wá jẹ́ kájọ lájọ rò kájọ jókòó kájọ ká sọ fún ẹ ohun tó lè ṣe ohun tó ò lè ṣe nítorí pé a máa ṣe swearing in fún ẹ àbá àníṣe ìyẹn ló máa determine ẹ bóyá máa gbé agbára ẹ fún ẹ títorí pé Abiola ò lọ òun lòun wá ń twist ẹ tó ń yí sí i pé ṣe báwọn pè ń gbà yẹn pé kó wá sí Kano ni wọ́n á ti ṣe swearing in fún ṣùgbọ́n àwọn èèyàn kan pè pé kò gbọ́dọ̀ lọ pé àwọn fẹ́ pa á ni kó má lọ ṣèbí kò wá kí ló padà ṣẹlẹ̀ sí ṣèbó kú ni tẹ bá ń sọ pé ó rí àwa ò pé tẹ láàgbọ́n pàmò tá à ń sọ yes I ṣe politician yes I study political science but guess what Ọlọ́run bless wa pẹ̀lú ọpọlọ Ọlọ́run wá ṣe ó gbé wa dìde ní àkókò tó jẹ́ pé àwọn nǹkan èlò ayárabíàṣá technology ti wà it's just a matter of pé kọ́lọ́run fún ẹ ní ẹ̀mí yẹn àti sùúrù àti òye pé lọ mú nǹkan báyìí gbèsègbè ilé ìwò síra wọn kó ṣàpèjúwe ẹ̀ kó wò ó wá lọ wo kí ló ṣẹlẹ̀ látẹ̀yìnwá kí ni wọ́n ń sọ kí ni wọ́n ń ṣe pé yóò máa yé yín ẹ lè fi máa tọ́ àwọn èèyàn sọ́nà òun ló ń táwa ń ṣe yìí gbogbo táwa rí lóyìí ó ní mo ṣe máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ yìí pé tó bá bára ẹ nínú ìrìn àjò ìjìjàǹgbara Yorùbá nation má rò pé o lágbára má rò pé o tó tán má rò pé o mọ̀ tán àánú lórí gbà àánú lásán òun ni Ọlọ́run ṣe fún ẹ tó rí gbà nítorí pé ṣe ráwọn bàbá wa tó ti lọ yẹn náà tá à ń bú ta ni wọn ṣe gbá wọn ṣàwo kò bá wù wọ́n láti ṣe tí àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà tí wọ́n bá wà nírú ipò tá a wà lénìí tí wọ́n bá ní àǹfààní sírú àwọn nǹkan tí àwa ní àǹfààní sí lénìí irú tẹkinọ́lọ́jì tí àwa ń lò lénìí
tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn bàbá yẹn bá ní access sí ilẹ̀ Yorùbá máa ti dúró tipẹ́tipẹ́. That is why àwa tá a wà ń bẹ̀ lẹ́nu we must not fail. A gbọ́dọ̀ fail. We have to succeed no matter what it takes. Wọ́n ní nínú òfin nínú ọ̀la lọmọ Pándọ̀rọ̀ ń dàgbà sí. Bẹ́ẹ̀ ni ó lè má easy, ó lè má rọrùn. Àmọ́ ẹ jẹ́ ká mọ̀ pé a máa ja ìjà ìdópin, a máa rópin ẹ̀. Àwa la máa rẹ́yìn ẹ̀, kò ní rẹ́yìn wa. Wọ́n bá wa jà níwé mímọ́ wí, wọn ò ní borí nílérí tí Olúwa ṣe fún wa. Kò sí ẹnikẹ́ni tó ṣèlérí fún wa pé everything máa easy. Wa náà ní láti play part wa, ní láti play role wa. Ẹ forget about gbogbo àwọn ọ̀dàlẹ̀, àwọn onísọkúsọ àbí gbogbo àwọn wọn dárúkọ mi, èmi ò sí lára àwọn tí wọ́n ń pè. Ẹ forget about them. Let each and every one of us do what we have been ordained, what we have been ordered to do, without looking at the side attractions or any distractions. And then let each and every one of us understand where your mission starts and where your mission ends. Ẹni tó bá fẹ́ sáré kó máa sáré, má di ẹni tó fẹ́ sá tiẹ̀ lẹ́sẹ̀ mú. Máa ṣe tiẹ̀, jẹ́ kóun máa ṣe tiẹ̀, jẹ́ kẹ́ni máa ṣe tiẹ̀. Má parọ́ mẹ́nì kejì. Má wádìí ohun tí o nílò láti wádìí. Ohun tó bá sọ fún ẹ, ibi tó bá yí ẹ dé ni kó mọ̀ mọ́. Má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Lórí ìrìn àjò yìí tí gbogbo wa tá a bá fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, tá a bá ṣe nọ́mà, tá a gbẹ́ra wa lẹ́sẹ̀, tá a jẹra wa lẹ́sẹ̀ pé ìyálájé ni ó ń ṣe o, Michaela support níbi tó bá ti lè support. Tó bá tẹ̀ dàbí pé ohunkóhun rújú, pé ìyálájé lẹ́yìn pé ìyálájé báwo ni kíní ṣe rí, ẹ jájọ wò kájọ ṣàlàyé ẹ̀. Má wá sórí afẹ́fẹ́ wá máa pariwo ìyálájé kò dáa, inú ni bí ni wọ́n ń pè. Ẹ jẹ́ ká kú òun bẹ́ẹ̀, ẹ má jà ṣe bẹ́ẹ̀ mọ́, kò dáa. Àmọ́ yẹn kọ́ la wá sọ lénìí. Mo mọ̀ pé àwọn bàbá wa wọ́n ti bá wa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Inú mi ti ẹ̀dùn nígbà tí mo rí tí bàbá Èkìtì gbé ọ̀rọ̀ tí bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà. Ọ̀rọ̀ tí wọ́n sọ, tí wọ́n gbé jáde, tí wọ́n sọ fún wa. Inú mi dùn nígbà tí mo gbọ́. Ìgbà tí mo tún wá rí tí bàbá wa Professor Banji Akintoye tí wọ́n sọ̀rọ̀ lórí ètò Ọmọlúkà, inú mi dùn fún ọ̀rọ̀ tí bàbá sọ wípé kó ní kálukú kó máa sa ipá àti agbára tí Ọlọ́run fún. Inú mi tún dùn nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ tí ìyá wa Modúpẹ́ Onítìrí tí àwọn náà sọ pé kí oníkálukú kó máa sá eré ìje yìí, kó máa sa apá tí Ọlọ́run fún. Ẹ mọ̀ pé mi máa ń tẹnu wọn ní ìgbà kan ní ilẹ̀ Amẹ́ríkà. Lónìí gbogbo wa la ń gbọ́ orúkọ Martin Luther King Jr. Kódà wọ́n ya ọjọ́ sọ́tọ̀, àyájọ́ tí wọ́n máa ń celebrate ẹ̀, wọ́n yà á sọ́tọ̀. Mo dẹ̀ máa ń sọ fún wa, mo ní ìgbà tí wọ́n rìnrìn àjò yìí, tí wọ́n ń jìjà òmìnira yìí, Martin Luther King nìkan kọ́ ló dìde, ó nìkan kọ́ ló jìjà òmìnira yìí. Ọ̀nà tó ń gbé tiẹ̀ gbà àti bó ṣe ń ṣe ó yàtọ̀ sí ti àwọn kan. Ní ìgbà tí Martin Luther King dìde tó ń béèrè fún òmìnira fún àwọn dúdú tó wà nílùú yìí, èèyàn míì wà tí wọ́n ń pè ní Malcolm X. Ẹlòmíì náà tún wà yàtọ̀ sí Malcolm X, but mo máa ń ṣe àpèjúwe àti àpẹẹrẹ Malcolm X àti Martin Luther King. Martin Luther King believe pé ẹja ṣe jẹ́jẹ́, ẹja gbọ̀nà wọ́ọ́rọ́wọ́ yìí nítorí pé kí ni òun jẹ́ oníwàásù, pásítọ̀ lòun. Àmọ́ ó believe nu pé àwọn dúdú ilẹ̀ Amẹ́ríkà wọ́n gbọ́dọ̀ gba òmìnira, èyí tó yìnbó yàn wọ́n jẹ ó ti tó. Òun wá nígbàgbọ́ pé a ṣe pẹ̀lú sùúrù ni, a ṣe pẹ̀lú ìwọ́de tí ò ní mú jà dání. Gbogbo ohun tó bá ṣe fún wa á faramọ́. Àmọ́ Malcolm X òun ní rárá. Tó bá gbé wá ní gbígbóná, á gbé pàdé wọn gbígbóná. Tó bá gbé wá ní tútù, á gbé pàdé wọn ní tútù. Ó kó àwọn ọmọ ogun tiẹ̀ náà jọ, ó láwọn ọmọ lẹ́yìn. Bí Martin Luther King ṣe lọ́mọ lẹ́yìn, lòun náà lọ́mọ lẹ́yìn. Àwọn méjèèjì oníkálukú ibi tí ìrìn àjò wọn ò ti papọ̀, wọ́n rìn lọ́tọ̀ọ̀tọ̀. Àná àwọn méjèèjì ni wọ́n ṣe ohun tó dáa nítorí pé wọ́n ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn wọn ni. Kò sí ẹnikẹ́ni tó jẹ́ ọ̀daràn nínú wọn àbí tó ṣe láburú. Kò sí ibi tí Malcolm X tó lọ dàrú àbí tó ti jà.
àyàfi ibi tí wọ́n bá ti lọ takò wọ́n àbí tí wọ́n bá ti wá kó bọn pàdé wọn. Ṣé nǹkan tí mò ń sọ yé wa? Àmọ́ oníkálukú wọ́n rin ìrìn àjò yẹn, wọ́n rìn lọ́tọ̀ọ̀tọ̀. Malcolm X tá à ń sọ yẹn lénìí náà, òun náà gbajúgbajà. Wọ́n lè má fi orí ọjọ́ kan pé tí wọ́n fi ń celebrate ẹ̀, bọ̀ orúkọ òun náà wà nínú ìtàn pé òun náà wà lára àwọn tó rin ìrìn àjò tí wọ́n béèrè fún òmìnira àwọn èèyàn dúdú, aláwọ̀ dúdú nílùú Amẹ́ríkà yìí. Ìrìn àjò wọn ò díra wọn lọ́wọ́. Nígbẹ̀yìngbẹ́yín, àtẹni tó ṣe jẹ́jẹ́ tó ṣe pẹ̀lú sùúrù, àtẹni tó ṣe lágídí, wọ́n padà jọ pa wọ́n náà ni. Wọn ò ní pẹ́ nìkankan nínú wa láṣẹ Èdùmàrè. Àwa tá a rìnrìn àjò yìí, á rìn àrìnyè, á dẹ̀ parí ẹ̀ láyọ̀ àtàlàáfíà. Nítorí pé kí ni? Títọrọ Malcolm X àti Martin Luther King, aláwọ̀ dúdú sí aláwọ̀ funfun ni. Àárín àwa aláwọ̀ dúdú síra wa lélẹ́yìí. Bẹ́ẹ̀ ni a mọ̀ pé ẹ̀hànnà ni wọ́n, apààyàn ni wọ́n, ajẹgúnjẹran ni wọ́n. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run ti sọ fún wa pé òun ò fún wọn ní ẹ̀mí wa. Ọlọ́run ti sọ fún wa bẹ́ẹ̀ pé òun ò fún wọn ní ẹ̀mí wa. Àwa ni ká rin ìrìn yìí, ká rìn ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Gbogbo ẹni tó bá rìn lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ nínú wa, àrìnyè la máa rìn. Ìwọ ṣáà jẹ́ kínú ẹ mọ́, má gbé ẹnikẹ́ni lẹ́sẹ̀. Ibi tó bá ti lè ran ẹnìkejì ẹ tá jọ rìnrìn àjò yìí lọ́wọ́, ṣe ipa tó bá lè ṣe. Ṣe ipa tó bá lè ṣe, ọ̀rọ̀ ìyànjú tó bá lè sọ fún yàn lórí ìrìn àjò yìí, sọ fún yàn. Ohun tó bá lè fi ràn yàn lọ́wọ́, fi ràn lọ́wọ́. Títẹnìkan ò ní kí tẹnìkan má da àbí kí tẹnìkan má ga sókè. Ibi tí a bá ti kọ́ mọ́ ẹni kálukú pé ó máa ti rí tiẹ̀ ṣe, ibẹ̀ ló máa ti rí tiẹ̀ ṣe. Ìgbà tí Martin Luther King àti Malcolm X, wọn bára wọn jà o. Ìgbà tán rìnrìn wọn lọ́tọ̀ọ̀tọ̀ báyìí, ṣe rí pé ibi tí Ọlọ́run ní oníkálukú ó tò sí ni wọ́n padà tò sí. Àbí a fi odidi ọjọ́ kan a fi sọ orí ẹnìkan, a dẹ̀ ń celebrate every year, a dẹ̀ sọ di holiday. Ẹnìkejì, orúkọ ẹ̀ ò parẹ́ nínú ìtàn, òun náà jẹ́ èèyàn kan gbòógì tó jẹ́ pé ṣàṣà lọmọ adúláwọ̀ tẹ́ máa rí tí ò ní mọ orúkọ Malcolm X. Ṣàṣà ni. Ẹ dẹ̀ rí oríṣiríṣi ìwé tí wọ́n kọ nípa ẹ̀, wọ́n wà lórí ẹ̀rọ ayélujára téèyàn lè kà. Òun náà kópa tiẹ̀, ibi tí a ní ògo ẹ̀ máa dé, ó débẹ̀. So ìrìn àjò tèmi kò dí tiẹ̀ lọ́wọ́, tiẹ̀ ò dí tèmi lọ́wọ́. Ẹ má jẹ́ agbẹ́ra wa lẹ́sẹ̀. Tá bá ti ń ṣe bẹ́ẹ̀ fúnra wa, à ń jẹ́ káwọn ọ̀tá máa yọ̀ ní pé àwa ló yẹ ká máa gbàdúrà, ká máa bẹ Ọlọ́run pé bó ṣe da ẹ̀jẹ̀ àwọn tí wọ́n ní àwọn fẹ́ mọ ilé kó kan ọ̀run, àwọn fẹ́ rí Ọlọ́run, bó ṣe da èdè wọn rú tí èdè wọn ò yéra wọn, ká máa bẹ Ọlọ́run pé kó bá wa da èdè àwọn ọ̀tá wa rú. Bẹ́ẹ̀ ni, that God should cause confusion in their camp, but we shouldn't cause confusion in our own camp. Bẹ́nikẹ́ni gan bá gbé confusion wá, ó yẹ ká sọ fẹ́ nìyẹn pé ibi tó ń bọ̀ yìí kò sọ́nà ń bẹ̀. Àwa ti ṣe kí ni? A ti ṣera wa lóṣùṣù ọ̀rọ̀, a ṣe é túká. Ẹ jẹ́ á tẹ̀síwájú pẹ̀lú ohun tí Shettima ń sọ. Ẹ máa dé ọ̀rọ̀ thank you my brother, àmì ìyá mi Ọmọwùmí Agbéniga, ẹ ṣé. Ìyá mi Fúnkẹ́ Ìyáwájé, thank you. Ìyáàfin Christiana Aládé, gbogbo wa pátápátá tá wà lórí ètò ìta wà lórí ìkànnì lọ́wọ́lọ́wọ́ ni mò ń kí. Àtẹ̀yìntẹ́ padà wò náà, mo kí gbogbo wa. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ jẹ́ á tẹ̀síwájú, àmọ́ ẹ jọ̀ọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ ẹ farabalẹ̀, ẹ máa yọ àwọn kókó ọ̀rọ̀ tó wà ńbẹ̀. Wọ́n ní ara ọ̀rọ̀ tó ń ti ẹnu èèyàn jáde, ẹ máa mọ irú èròǹgbà tó wà lọ́kàn ẹ̀. Àwọn ọ̀rọ̀ tó ti ẹnu Kazeem Ibrahim Shettima jáde nígbà tí Buhari wọlé, òun lẹ̀ ń gbọ́ wọ̀nyí. So ó ṣàpèjúwe irú èrò tó wà lọ́kàn ẹ̀ àti irú èèyàn tó jẹ́ fún yín. Wọ́n ní ara ọ̀rọ̀ tó ń ti ẹnu èèyàn. Ẹ jọ̀ọ́ ǹjẹ́ ẹ̀ ń gbọ́ fọ́lùmù yẹn mọ́ tó ń sọ̀rọ̀?
ẹ jẹ́ kí n mọ̀ tó bá yẹ pé ẹ̀ ń gbọ́ o. Ẹ jẹ́ kí n mọ̀ tó bá yẹ kó sì ní volume torí mo ti ń play audio yẹn. Ṣé ẹ ṣì ń gbọ́? He knows that we can do it. He must deal with us. So that saw or not saw and said no, they disagreed. Do you get me? We know the population of Yoruba close to 80%, or let's say close to 60% are Muslim. This man constituted a national conference. This is the Yorubas that were saying it. We read it and we had them saying it. Yes. So that succeeded in dividing the Yoruba themselves. Now, two, the humiliation, whatever they did to us, our own was that let them kill us and reduce our population. But at least they still know that we are significant politically and they allowed us to maintain some position. But in the case of Yorubas, they were sliced out of the whole system. So or not so. That was how Tinubu and the issue of Boko Haram, if we have to talk about Boko Haram, it's not from the south now. I am coming now. Let me forget about Boko Haram now. We brought about the Yoruba politics. Now, Tinubu and the Yorubas generally carried what happened to them and went to Kaduna and met them in Kaduna and begged them that we have to put our head together. Look, sir, let me tell you the truth and find out. At a point, the Yoruba, being humiliated under Jonathan, were even considering to cut off and put their Oduduwa Republic. But they realized if they do that, the Igbos were completely in charge of finance, civil service, security, and everything. If they dare do that, now East and the North, they enjoy exactly. I'm coming now. The Yorubas now. You didn't benefit at all. I'm coming, yes. The Yoruba at a point, the Yoruba intelligence at a point realized that if they cut off, the Igbos will finish them. If they stay as it is and Igbo continue ruling, they will be completely finished. Before Jonathan, significant part of the economy, who are the accountants are Yorubas, who are the judiciary and lawyers are Yorubas, who are the civil service are Yorubas. Today you can't find any one of them. So or not so. So that's why the Yorubas say, even if we want to leave this country, we must get this power out of the hand of the Igbos and reposition ourselves. The Northerners really benefited from that Jonathan too much, Alagi. Hey, we have the calculations of the government. We agree. What can he do? He must now. He must. He wouldn't do to us that. He must. He knows that we can do it. He must deal with us. So that was why the Yoruba said no. Whatever it is. So, but what I assure you, let's keep on praying for President Buhari. Oga, we have learned our lesson. We have been in our area here now. They be praying for him. We have learned our lesson. Kule. We pray for the prophet because he protects our daughters. No, to tell you the truth, the northern people, notwithstanding the presidency, honestly, the trust at least of the southeast is finished. And I assure you too, in Yoruba land, listen to me. I am coming. He helped Northerners in 1979. I am coming, please. They helped Shagari. Listen to me. Not that they help themselves, gentlemen, please. We don't need anybody in this country. They help themselves. Let me ask you a question, sir. Let me ask you a question. Between cars, industries, and human beings, who are more in number? I did not answer. Not number. I'm not talking of population. I'm talking of economy now. I'm talking of cars, the motors that we drive. Yes. And industries that we have. Yes. If you put them on one part and you put human being on the other part, who are more in number? Cars are more. Cars are more than human beings? Human being. Good. Two, if you put fuel and food by the side, which one is consumed more? It's food now. Good. And we have food. So Igbos are actually helping themselves. Let me tell you, even in Yoruba land, let me tell you what they will do to Igbo this time. What Oba of Lagos said that we are pushing them to the ocean. Most of these markets that are burning in Lagos, look at it, they are Igbo-dominated markets. You get me? In fact, some... Ṣé píkì nǹkan kan tó sọ láàrin yẹn? Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjà tó ń jó ní Èkó, ó láwọn Igbo ló dominate ẹ̀. So ẹ bira yín léèrè, is it possible pé àwọn èèyàn kan mọ̀ wọ́n lọ ń jó ọjà yẹn? Is it possible wípé àwọn èèyàn kan mọ̀ wọ́n lọ ń sanná sí ọjà yẹn? Ẹ bira yín léèrè bẹ́ẹ̀.
Yorubas were telling me when I was in Lagos last weekend that it is we, the Northerners, when we are in charge of Lagos as federal capital, that open room for Igbos to come and dominate them. And it's over now. And it's over. All the businesses Igbos are doing, we are going to bring it and do it. Do you get me? Fashola for the past 5 years have refused to approve any industry, especially pharmaceutical, to Igbo people. Find out. You are right. I get you. Are right. Do you get me? Right. So the Yorubas in these 4 years, that's what we are telling ourselves. If we in the north want to be useless again, let us be. But the Yoruba people in the 4 years, they want to control their land completely. That's why Buhari have to sign that Lagos is going to be given special status. We are going to have a kind of semi-regional system. Lagos is going to have special status. It means nobody again will control Lagos. The indigenes of Lagos are the ones that are going to control Lagos. They can form land policies. Do you get me? They may decide to say, you as a Yoruba man in Lagos, you will pay 5,000 naira per annum for a land. As naira. Me as a Hausa man, I will pay 10,000 naira. Igbo man will pay 1 million naira. This is why they are heading for. Do you get me? So now, unfortunately, again, the attitude of the Igbos have made the illiterate Northerners who have not gone to school to realize now, I say they are powerful. They are the one who give these people land to stay. They are the one who give them food by the power of God. They are the one who accommodated them by the power of God. Do you get me? Since Igbos can turn around and humiliate us, look at what they did to us. Those people that they assemble about 400 of them and call them Boko Haram. Do you understand? Do you know that they... Ẹgbọ́n nǹkan tó ń sọ láàrin dáadáa o. Tẹ́ bá ti wá ń gbọ́ nǹkan tó ń sọ láàrin, ẹ wá máa ronú sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìgbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Kẹ́ fi mọ̀ pé wọ́n orchestrate wọ́n mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí wọ́n bá lè ṣe yẹn fún Ìgbò, ẹ má ní believe pé ìgbà tí ò bá sí Ìgbò tí wọ́n lè ṣerú ẹ̀ fún wọn pé wọ́n ní ṣe fún Yorùbá o. Ẹ má ní believe yẹn o. Fún ìwọ tó sì dúró lórí One Nigeria, ìwọ tó sì dúró lórí Jagaban for president. Johnson sìn tẹnìkan gbẹnu sọ̀hún. Mo tún gbà ládùúrà, mo tún sọ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run ò ní ṣe ẹnìkankan nínú wa ní àdọ́run òtítọ́. Pick them one by one. They were not moving in convoy. They made some of them to drink their urine. Some also have to come and meet the president and tell him that, look, if one person is killed among these people, I'm telling you, no Igbo man will come out of Kano. That was... Did you hear that? Kwankwaso, ọ̀nà wà lára àwọn tí wọ́n consider fún president àti running mate o. Ọ̀nà ló make statement yẹn o. Nígbà tí àwọn ilẹ̀ Igbo tí wọ́n ní àwọn mú àwọn Boko Haram. Kwankwaso lọ bá wọn sọ pé tí wọ́n bá release wọn, tí ẹni tí bá ṣe kankan nu wọn, ó ní kankan nínú àwọn èèyàn Igbo tó wà nílẹ̀ Haúsá wọn ní jáde láàyè. Àwọn tí ẹni kí wọ́n máa wá dìbò fún kan wá máa ṣe olórí, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ wọ̀nyí o. A dẹ̀ ń pariwo ń sìn pé ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró. Gbogbo yín ẹ tò síbi tí gbogbo ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá tò sí pé ilẹ̀ olómìnira Yorùbá là ń fẹ́. A fẹ́ nǹkan kan míì mọ́ tó ju ilẹ̀ olómìnira Yorùbá lọ. Ohun tá à ń pariwo tá à ń sọ yìí ó ṣe pàtàkì, ó dẹ̀ ṣe kókó fún gbogbo wa o. That's how they released the Hausa people from Jigawa and Kano, whom they selected and arrested and called them Boko Haram. 2, you are in Nigeria, I'm in Nigeria. Rochas was actually brought up in the north. But it is in his own state. That's why we are telling you, even the Amechi, the Rochas of Colorado, that are MPs, we don't trust them. They are on their own. Let me tell you this. They are on their own. Nobody can deceive us again. We are wise now. Businessmen, they are businessmen. No, what I'm telling you is that Rochas was he's running to Sultan. He didn't know Sultan has no significance in this government. Even last 2 days he was in Sokoto. He didn't know that even Sultan has no significance in this government. He was in this north. It was Rochas state, Imo state, that they started saying that Hausa people must have ID card to live in that state. Yes. Can you hear me? They say Hausa people must have ID card to live in state. Yes. Until when we mobilize our people here and say, okay, in that case, all Southerners must live north. Then Jonathan now realized that there was something going on. You say, no, these things have to stop. So are we mad? Do you get me? Count every 5 shops in this north.
4 shops are owned by Igbos. What is Igbo's contribution in the economy? It's not trade, and fraudulent trade for that matter, including you. Igbo have cheated you, unless if you are not buying spare parts and tires and medicine. So or not so? It's so allergic. Do you get me? Yet we accommodated them. Is it going to Dubai to bring tech drugs that we cannot do it? Now the plan is. Ìyáàfin Christiana Alade, bẹ́ẹ̀ ni ohun tó ń sọ wà senseless, but ẹ jẹ́ ká make sense out of these senseless things tó ń sọ, nítorí pé ohun tó wà nínú ẹ̀ òun ló ń jáde lẹ́nu ẹ̀. Ohun tó wà nínú ọ̀pọ̀lọpọ̀ wọn ní north òun ni ọ̀gbẹ́ni ló sọ jáde níjọ́ tó ń bá Ìbíkúnlé Amósùn tó ń bá sọ̀rọ̀. Ojú tí èmi fẹ́ jẹ́ kí ẹ gbà wò nìyẹn, ń pé tó bá wá jẹ́ èròǹgbà tó wà nínú wọn ni, nítorí pé tẹ bá lọ wo gbogbo àwọn fọ́nrán mi tá ti ń play sẹ́yìn bí irú eléyìí níbi tí Babangida ti sọ̀rọ̀, ó ní àwọn mọ ọgbọ́n bí àwọn ṣe máa ń mú wa. Ó ní fún ọ̀rọ̀ agitation, ó ní tẹ bá ti jáde, tẹ bá ti pariwo díẹ̀, àwọn mọ̀ pé àwọn ará Nàìjíríà wọn ń fẹ́ wàhálà. Tẹ bá ti pariwo díẹ̀, àwọn èèyàn nígbà lọ́wọ́ yín, wọn ní dá yín lóhùn, ẹ máa kó gbá sílé. Àmọ́ ohun tó kàn ṣe pàjáwìrì tó ya gbogbo wọn lẹ́nu ni pé eléyìí ò rí bẹ́ẹ̀. Ẹ rí pé títa àwọn ọmọ Ìgbò wọ́n ti paná wọn mọ́lẹ̀ báyìí, ẹ fi bẹ́ẹ̀ gbọ́ ariwo wọn mọ́. Ṣùgbọ́n ó ń yà wọ́n lẹ́nu pé ọmọ Yorùbá níbo náà ti rí gbòjà, níbo náà ti ráwọn tó ń sọ̀rọ̀, níbo náà ti ráwọn tó ń jáde yìí tí wọn kó gbá sílé, tí wọn wọlé, tó dàbí pé gbogbo bá ṣe ń dọ́gbọ́n, gbogbo bá ṣe ń ṣe yìí, gbogbo bá ṣe ń pe àwọn oníjẹkújẹ tó wà láàrin wọn pé kán lé wọn wọlé, wọn ò wọlé. Ó ń yà wọ́n lẹ́nu, wọn tí ìrọ́nà àbáyọ, wọ́n sì wọ́nà àbáyọ. Ohun tí ó sì yé wọn ni pé àgbékalẹ̀ Ọlọ́run ni, iṣẹ́ Ọlọ́run ni, kò sóhun tí wọ́n lè ṣe sí, wọ́n lè rọ́nà àbáyọ sí. Eléyìí ò lè kó gbá wọlé, àṣeyege àṣeyè tálákàn ṣe po la máa ṣe léyìí. Bẹ́ẹ̀ ni láṣẹ Èdùmàrè. Drugs now, no Igbo man will again sell drugs in this north. We are going to bring it from Kano. Drugs are brought by air. They are going to open massive coolers, rooms in Kano and import it all north, and maybe whatever want to buy, come and buy from Kano. No Igbo will sell drugs again. We are tired of all this nonsense. We know how to control our places the way they control their own. What we are saying is that we are all Nigerians, but we are going to learn what they are doing in Southeast and do it in the north too. Simple. Yeah. We don't have ancestors, but if Buhari today, as president of this country, want to buy land in the east, he will go and negotiate everything. Tomorrow the chiefs will come and tell him that ancestors made them yesterday night and said they should not sell the land for them. So we don't have ancestors, or we are betraying ourselves. We, our ancestors have told us that we have been careless. That's why we suffered for the past 6 years. We have to wake up now. It's a very serious thing. Move forward. No. We cannot, sir. The society is already adulterated. That's why, to be honest to you, let me tell you, to be honest to you, we never wanted Buhari in this law, so we wanted Konkoso. Yes. We wanted. Did you hear what he said? Ṣẹ́gbọ́n tó sọ, ó láwọn ò tiẹ̀ fẹ́ Buhari, pé Kwankwaso làwọn fẹ́. Kwankwaso tó sọ fún wa lẹ́ẹ̀kan wípé ó lọ sí ilẹ̀ Ìgbò ńgbà tí wọ́n ní wọ́n mú àwọn Boko Haram. Wípé àwọn wá sọ fún wọn pé àwọn tẹ́ mú ò kì í ṣe Boko Haram. Àwọn èèyàn àwọn tó kàn ń lọ káàkiri lẹ̀ ń mú lẹ́yọ kọ̀ọ̀kan. So possible kan máa múyàn lẹ́yọ kọ̀ọ̀kan kan wá kó wọn jọ kan tó 400. Wípé àwọn èèyàn àwọn tẹ́ ń mú lẹ́yọ kọ̀ọ̀kan lẹ wá kó jọ tẹ́ ń pè ní Boko Haram. Tẹ́ ẹ̀ bá fi wọ́n lẹ̀, gbogbo àwọn ẹ̀yà Ìgbò tó wà nílẹ̀ Haúsá ìkankan ò ní jáde láàyè. Kwankwaso yẹn ó ń sọ fún yín, ó níyẹn gan làwọn fẹ́ jẹ́ kó jẹ pírẹsidẹ́ǹtì náà Buhari, níbi tí wọ́n burú dé, níbi tí wọ́n bunú dé, níbi tí èrò gbanú wọn sí gbogbo ẹ̀yà tó kù tó le dé. Ó lélẹ̀ tẹ́ rí pẹ̀lú Buhari, ó ní preamble ni o, eré ọmọdé ni, because èròǹgbà ọkàn wọn instead tí Buhari fi wọlé yẹn, Kwankwaso gangan làwọn lérò pé kó wọlé, tó máa lè ṣe ohun tí wọ́n ń fẹ́, tó máa lè ṣe ojú wọn bí wọ́n ṣe ń fẹ́. Léyìí tó já sí pé ó ń sọ pé Buhari sì kéré, itú tí Buhari pa yẹn ó sì kéré, ṣùgbọ́n tí Buhari tó wọlé yẹn gan ó sì tẹ́ àwọn lọ́rùn. Ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ tó ń sọ yìí, gbàrà tí Buhari wọlé, òun ni ọ̀rọ̀ tán jọ ń sọ yìí ló wáyé. Òun ló ń sọ pé Kwankwaso gan ló wu àwọn kó wọlé, kò kí ń ṣe Buhari.
ṣùgbọ́n Buhari tó wọlé yìí náà ó tẹ́ àwọn lọ́rùn bẹ́ẹ̀. Ẹ wá wo gbogbo àṣemáṣe, gbogbo itú tí Buhari pa. Àwọn èèyàn yìí sọ pé Buhari yẹn gan ò tẹ́ àwọn lọ́rùn, Kwankwaso ni ò bá wu àwọn kó wọlé. Ẹ wá wo irú ẹni tó ń sọ̀rọ̀ yìí, òun ni Tinubu mú ní running mate. Àwọn kan dẹ̀ nígbàgbọ́ pé Tinubu fẹ́ lọ jẹ pírẹsidẹ́ǹtì kó lè ṣètò bílẹ̀ Yorùbá ṣe máa dáa. Tinubu lọ ń negotiate pẹ̀lú àwọn apààyàn tó ṣetán láti pa ẹnikẹ́ni yálà Ìgbò Yorùbá. Ẹ wá ń sọ pé ká dákẹ́, ká ní sùúrù, ká jẹ́ kí Tinubu débẹ̀. Tó bá débẹ̀ yóò wá ṣètò bí Yorùbá ó ṣe gbòmìnira. Ta ló ń parọ́ fúnra wọn? Ta ló gọ̀? Ta ni wọ́n ń fún jẹ? Ta ló ń gbà lọ́wọ́ wọn? Ìwọ tó o bá tí ì gbọ́ ru fọ́nrán tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí tó o ti gbọ́ tó o farabalẹ̀ gbọ́, tẹ́tí ẹ̀ dáadáa kó o gbọ́. Tó bá jẹ́ pé wọ́n náà wà lára àwọn tó tò sídìí One Nigeria, tó wà lára àwọn tó tò sídìí ẹ jẹ́ kí Tinubu lọ ṣe kó lè gba Yorùbá nation fún wa, ronú ara ẹ̀ wò báyìí, ronú sí dáadáa, kó pe àronú ẹ, kó pe ọ̀dọ̀fínú ẹ, kó bá wọn sọ̀rọ̀ pé ṣóhun tó yẹ ní, ṣóhun tó tọ́ ní. Èmi ò ní kó lọ dìbò fún Peter Obi o, torí olórí burúkú kan náà làwọn yẹn náà. Ìkankan ni gbogbo wọn, ìkankan ò gbé kan, ìkankan ò gbé kan bí òwú jàgo. Mo ti ṣàpẹẹrẹ fún yín, mo ṣàpèjúwe fún yín bí ìgbà tí ẹ gbé omi aró kalẹ̀. Omi aró tó ti dúdú dáadáa, ó ti wà ní ìdajì inú ìkéèmù. Ẹ wá lẹ fẹ́ bu omi funfun sí kó di funfun, kò lè di funfun. Dúdú yẹn náà ló sì máa wà ńbẹ̀. Dúdú yẹn náà ló sì máa wà ńbẹ̀. So ẹ jẹ́ ká gbà pé mi ò mọ̀yàn tó ń jẹ́ Peter Obi, mi ò mọ ohun tó lè ṣe, mi ò mèrò ń gbà nú ẹ̀. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbà pé mi ò mọ bàbá wa Tinubu rí, mi ò mèrò ń gbà nú wọn, mi ò mọ ohun tán lè ṣe. Ẹ jẹ́ ká gbà pé inú wọn funfun, èèyàn dáadáa ni wọ́n fẹ́ ṣe dáadáa. Àmọ́ àwọn tí wọ́n fẹ́ darapọ̀ mọ́, tí wọ́n fẹ́ jọ ṣètò yìí, àwọn èèyàn tí ò dáa ni wọ́n tá dẹ̀ ti mọ̀. Àwọn èèyàn tí ò dẹ̀ dáa tán fẹ́ darapọ̀ mọ́ yìí, wọ́n pọ̀ ju àwọn tó ṣẹ̀ṣẹ̀ láwọn fẹ́ darapọ̀ mọ́ wọn páwọn dáa lọ. Léyìí tó já sí pé èròǹgbà àwọn tí ò dáa yẹn ló máa ṣẹ lórí àwọn tó dáa tó fẹ́ darapọ̀ mọ́ wọn. Kàkà bẹ́ẹ̀ tí èròǹgbà àwọn tí ò dáa tó pọ̀ yẹn ò bá fi ní ṣẹ, wọ́n á ṣe ìpalára àti ikú fún àwọn tí ó dáa tó fẹ́ darapọ̀ mọ́ wọn ni. Ohun táwa ń sọ fún yín nìyí pé bí ìgbà téèyàn ń fa àkókò ṣòfò, àkókò tó yẹ kó o múra, kó o sáré ṣe gbogbo ohun tó fẹ́ ṣe, kó o kúrò ńbẹ̀. Wọ́n lọ́rọ̀ rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ìbákúnlé. Ọ̀rọ̀ rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ìbákúnlé. Ẹ má jẹ́ kọ́rọ̀ rẹ́dẹ̀rẹ̀dẹ̀ bá wa ń lé ẹ̀yin ọmọ Yorùbá. Àkókò ní fún wa láti ṣe kíni, láti yanjú ọ̀rọ̀ ara wa, láti gbòmìnira, láti bá tiwa lọ. Kì í ṣe àkókò fún wa láti máa rosẹ̀ àbí láti máa dúró pé ẹnìkan fẹ́ lọ ṣe nǹkan kan fún wa ká tó lè gba òmìnira. A ti gba òmìnira wa, ká kàn fi gbogbo ẹnu ara wa, gbogbo wa ká sọ lẹ́ẹ̀kan náà pé ohun tá à ń fẹ́ nì ló bá tán, lohun tó ń rùn ńlẹ̀ bá tán. Kí wá ló dé tí eléyìí ṣòro? Kí ló dé tí eléyìí ṣòro fún wa láti ṣe? Ohun táwa ń sọ nìyí. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lénìí. Ohun tó ṣẹlẹ̀ lénìí là ń yànnà náà tá à ń sọ fúnra wa yìí. Ọ̀tọ̀ lohun tá à ń sọ tẹ́lẹ̀, ọ̀tọ̀ lohun tá à ń bá bọ̀. Ìkọlù ọgbà ẹ̀wọ̀n Kùjẹ́, òun la sì ń sọ̀rọ̀ lé lórí lọ́wọ́ tá à tí ì parí. Ìkọlù ọgbà ẹ̀wọ̀n Kùjẹ́ àti ọ̀gágun Bọ́lárìnwá tí wọ́n ń parọ́ fún yín pé kò ṣiṣẹ́ ológun rí, pé onírọ́ ni, òun la sì ń ṣàlàyé fún yín pé ẹ má dá wọn lóhùn. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, mo sì ní àwọn fọ́nrán kọ̀ọ̀kan tí màá sì fi hàn wá, tí mi bá lè fi hàn wá lénìí, màá fi hàn wá lọ́la. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó jáde lẹ́nu ọ̀gágun Ọládípọ̀ Díyà fúnra rẹ̀ nígbà tó wà níwájú òkúta panel, tí wọ́n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ̀ nípa ohun tó ṣẹlẹ̀. Ẹ gbọ́ ohun tó sọ àti ohun tó fi fìdí ẹ̀ múlẹ̀ pé bí àwọn èèyàn wọ̀nyí bọ́n ṣe máa ń ṣe tán bá fẹ́ parọ́ mọ́yàn, sẹ́wọ̀n para wọn lòun náà, òun mọ bọ́n ṣe ń tò ó, mọ bọ́n ṣe ń ṣe. Ẹ gbọ́, kó má dàbí pé mi ni mo kàn lọ ń wú gbogbo kinní wa, ó kàn fẹ́ parọ́, ó kàn fẹ́ máa sọ nǹkan tó wù ní. Èmi kọ́ ni mò ń sọ ohun tó ń ṣẹlẹ̀. Ohun táwa wá díẹ̀ tá rí, òun làwa ń sọ fún yín. Èyí tá a bá dẹ̀ sọ tí ò bá rí bẹ́ẹ̀, á padà sọ fún yín pé kò rí bẹ́ẹ̀. Àmọ́ gbogbo ohun tá à ń sọ fún yín, ohun táwa rí, tá a gbọ́, òun là ń sọ fún yín. Ohun tó fìdí múlẹ̀ tó lẹ́rìí, òun là ń gbé wá tá à ń sọ fún yín.
That's what I'm saying. If it is for the primary, Konkoso will have defeated Buhari. Listen to me. Hey, you know the Tinubus and Co prefer Buhari because they can. He really tried. Can you hear me? Because yes. Konkoso will have solved this north-south problem for us within 6 months. In Kano, Konkoso gathered all the Igbos and told them that all these drugs that he closed all those fake drugs they are selling in Kano. They know him now. So that's why we wanted Konkoso to be the district. Igbos met in Abuja and warned us after the election that they were the ones in charge of 75% of Abuja is their own. They should be given ministers. Can you imagine? Negotiate and say this is the governor they want with their rulers, everything. Igbo say no, he cannot be governor. Haba. In somebody's land. Habakule. The arrogance is too much. So 10 years ago I have warned it. I say the Igbos are building nation within our nation. They will engage us within our nation and reinforce from their nation. That is exactly what we saw during the tenure of Jonathan. Immediately we voted Jonathan. What we did to Jonathan in this north, Igbos in the north, their chiefs, gathered and came to Aso Villa. To the glare of everybody on TV, they say it was nobody that voted Jonathan, but the Igbos were the ones who voted him. Did you not hear that one? Did you not read it? In our own land, Igbo say we didn't vote Jonathan. It was they that voted Jonathan. 2, before elections again, they gathered themselves and came and met Jonathan and met in Abuja and said that they are directing all Igbos in the north must vote Jonathan. We don't mind. Let them vote anybody. But can you do that in the southeast? They stop us from even voting. Let me answer this. Amina wa alaikum salam. Alaji. Kunzone. We call. Let's talk in the night. Alaji. Thank you. Can you hear me? In the southeast, all houses in the southeast were prevented from voting. Find out. Yes, find out. But yet in our own land, they will stand and say that. Just it is their problem that forced above Lagos to say that if they try to frustrate the decision of the Yorubas, they will send them to ocean. And I'm telling you, after 4 years, at least not we are liberal, but in the southwest, after 4 years, Igbos can never be useful, relevant again in the southeast. Wait and see. Ṣé ẹgbọ́n tó sọ? Ṣé ẹgbọ́n nǹkan tó sọ? Ṣé nǹkan tó sọ yẹn ń ṣẹlẹ̀ báyà àbí kò ṣẹlẹ̀? Ẹgbọ́n nǹkan tó sọ nínú conversation yẹn, that's some years back. Lónìí tá à ń sọ̀rọ̀ ìṣóhun tó sọ yẹn ṣé wọ́n ti ṣe àbí wọ́n ṣe? Ẹbí ra yín léèrè. Ẹni tí olóyè Tinubu tó lọ mú ní running mate tí wọ́n announce lẹ́ni òun ló ń sọ̀rọ̀ ẹ̀. Ìgbà tí Buhari wọlé, ẹ rí bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, ẹ gbọ́ gbogbo ohun tó sọ. This is a bigot person, somebody that only believes in the northern elite oligarchy over every other tribe and every other person in that atmosphere tí wọ́n ń pè ní Nàìjíríà. Òun ló ń sọ̀rọ̀ ẹ̀. Ẹ wá gbìyànjú ẹ ronú lọ sí ọjọ́ iwájú. Èmi mọ̀ pé kò ní ṣeé ṣe fún wọn lè dé ipò tí wọ́n ń wà yẹn. Bọ̀ ẹ wá lọ ẹ tẹ̀ lọ fojú wo pé irú ẹni kó wá jẹ́ vice president kí Tinubu wá jẹ́ president. Ẹ wo irú wàhálà tó máa wà ńlẹ̀. These are the people that brought Boko Haram, ISWAP, and the Fulani bandits. Wípé kán wá pààyàn àwọn fẹ́ gba ilẹ̀. Ẹ gbọ́ gbogbo nǹkan tó fẹnu ara ẹ̀ sọ, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò lẹ́nìí. Ṣé báwọn nǹkan tó sọ pé àwọn máa ṣe àbáwọn fẹ́ ṣe nínú àwọn ọ̀rọ̀ tí ó ń sọ ẹ̀? Òbóun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ tẹ́ ń rí yẹn. Òun lẹ́ ń rí tó ń ṣẹlẹ̀ yẹn. Gbogbo nǹkan tó sọ pé àwọn máa ṣe tó tún dágbà sí ó ní within 4 years. Ṣé bẹ́ẹ̀ gbọ́? Ṣé bóun lẹ́ rí tó ń ṣẹlẹ̀ yẹn? Òun ló ń ṣẹlẹ̀ ńlẹ̀ Ìgbò lọ́wọ́lọ́wọ́ yẹn. In fact, the plan of APC is that they are going to make alliance of Northwest economic development. The West has the ocean. Can you hear me? Yes. The North has agricultural produce. Yes. So what they are going to do, the government is going to develop all the agricultural and mineral resources in the North. And then they will put primary industries here.
and then go and finally finish them in Lagos or Southwest and export them and bring back the money and share it between the two regions. Let them bring their oil. This is the plan on ground. Let's just pray for success of Mr. General Barry. For that, his success is our success. For that, we can benefit better. It's true. That's our prayer now. That's our prayer here. Everybody is praying for his success for that. If he's successful, everybody is successful. God help us. No, but not to the extent of living the way we are. Our prayer now is that may God remove the influence of the Southeast in our region. That's all what we are praying left and right now. I'm telling you. I like you. Okay. No. The Boko Haram, these people are catch red-handed with bombs. Who are supplying the weapons? Who killed General Shua? They think we don't know. They were saying that they were revenging what they did to them in Biafra. Biafra was a war. It was a state war, trying to bring them back to the nation. Not so. Do you get me? Some useless idiots started Boko Haram, but there was hand. Don't worry, investigation will reveal everything now. Don't worry. We were just exercising patience, looking at what is happening. That is typical Northern. That's how we are. Just look at what is happening. But we drew a line. 2014, 2015 they call it. It is the end of it. Whether anybody wins or don't win is okay. That was our decision, honestly. And they met in Enugu, and listen to me, they met and saw it that in the event of cutting it, why will they put their people? That's why the man has to surrender now. Let him, in fact, some of us preferred him to have been resistant so that we redefine this country. I'm telling you. Did you hear that? A lot of casualty will be many. Nothing like killing. Let everybody go his way. Ṣẹgbọ́n, Is it not rain that is falling in us now? the same people tó sọ yẹn, àwọn ni wọ́n ń yarí tí wọ́n insist náà pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ Yorùbá ò ní lọ. But nígbà yẹn, ẹ gbọ́ statement tó jáde lẹ́nu ẹ̀. Ó ní kán jẹ́ kán dàrú kí wọ́n pín after all òjò ti ń rọ̀ lọ́dọ̀ àwọn. Because nǹkan tó ń emphasize ni pé àwọn làwọn ní oúnjẹ. Léyìí tá a mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Láti àtètè kọ́ sí láti lẹ̀ wá, àwa la lóúnjẹ. Àwa la ní kòkó. Àwa la ní gbogbo nǹkan tí Nàìjíríà fi ń ṣe ọrọ̀ ajé kó tó di pé wọ́n rí epo. Àwa la ní gbogbo kìíní. But wọ́n devise means, wọ́n wá ọ̀nà láti dá àwọn ẹranko tí wọ́n ń pè lọ́mọ ìyá wọn sí ọ̀dọ̀ wa. Kán lọ máa pa àwọn èèyàn sínú oko, kán lé àwọn èèyàn, kán má jẹ́ káwọn èèyàn lè gbin nǹkan. Kí màálù wọn kó lọ máa jẹ nǹkan oko tán bá gbìn. Kí nǹkan oko má lè dàgbà. So that àwọn wá create market fúnra wọn, wọ́n create economy fúnra wọn. Ìwọ tó bá wò láti angle yẹn, bẹ̀rẹ̀ sí wò láti angle yẹn lénìí. In order for them to be relevant, in order for them to create a market and an economy for themselves, they have to destroy the one you have. In the Southwest, they came there and they destroyed your farmlands. They brought their cows, they brought their cattle, and they started causing mayhem, causing trouble, killing people, raping women, so that you can't go to farm. You can't produce yams, you can't produce cassava, you can't produce nothing. You can't even plant tomatoes and vegetables. So if you cannot do all these things, you have to buy it from somewhere. It has to come from somewhere. And it's coming from them. They are selling to you. You are buying, they are making money. And then they are selling cattle. Then now to crown all that, they are telling you, you cannot survive without them. They are now telling us that we cannot survive without them because they are the one producing food, which is a lie. Ó la ṣe ń pariwo pé gbogbo àwọn tó ń pera wọn ní akíkanjú alágbára nílẹ̀ Yorùbá. Ẹ jáde síta. Ẹ ṣètò ààbò sílẹ̀ Yorùbá kí àwọn bàbá wa, àwọn ìyá wa kán lè padà sóko. Kán lọ máa ṣe ètò ọ̀gbìn wọn bó ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ká máa produce nǹkan jíjẹ nítorí pé tó bá dójú ẹ̀. Ká lè dojú ti àwọn èèyàn yìí pé we don't need them. We have everything we need on our land. We don't need them. We don't need them. And until we do that, these people will not understand. Wọ́n sọ ọ̀rọ̀ ẹ di tipátipá la fi ń fẹ́ràn Ṣàngó mọ́ wa lọ́wọ́ ni.
wọ́n ń sọ ọ̀rọ̀ ẹ̀ di tipátipá la fi ń fẹ́ràn Ṣàngó mọ́ wa lọ́wọ́. Kò dẹ̀ yẹ kó jẹ́ pé tipátipá lèèyàn máa fi fẹ́ràn Ṣàngó. Ó yẹ kéèyàn lè make a choice nǹkan tó ń fẹ́ àti nǹkan tí ò fẹ́. Léyìí tó fi fààyè gbà òun láriwo táwa ń pa. Gbogbo ẹni tó ní belief tó dúró lórí One Nigeria tó ní ẹnìkan ń lọ síbẹ̀ lọ tó kinní kan kẹ́ tó lè gba Yorùbá nation. Here is staring at you in the face point blank pé kò sọ́nà níbi tẹ́ ń lọ yẹn, there is no road, there is no way. Èròǹgbà nú ẹni tó ń sọ̀rọ̀ yìí, ṣé èròǹgbà ẹni tí ẹ fẹ́ fi jẹ vice president yìí tó jẹ́ pé kò sí any information tó máa wá sí seat of power tí ò ní gbọ́, tí ò ní mọ̀. Ṣé èròǹgbà ẹ̀ ṣé ó jọ mọ́ ti tẹni tí ó máa gbà yín láàyè láti ṣètò pé Yorùbá fẹ́ lọ níjọ́ kan? Ẹ má jẹ́ àtanra wa o. Ẹ má bínú o, mò ń try àti tàn padà ká gbọ́ tán ni o. Tá bá gbọ́ tán ká bọ́ sórí ọ̀rọ̀ ọ̀gágun Bọ́lárìnwá torí màá try láti yanjú ọ̀rọ̀ yẹn lálẹ́ so that màá lè mú nǹkan míì lọ́la. Torí lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè tó bá. We have the food. What is oil? Look at Niger. Rano is still selling oil. He's bringing it from Niger. What is the big deal? It is when they met and saw the danger of any attempt, that was how they surrendered. But honestly, we have already made up our mind. Because we said to ourselves, if you don't, even if you said they are going to kill you. Abi? Under Jonathan, from Namadi Sambo down to the lowest person in the north is a Boko Haram. They can pick you whoever you are. We know that. At least we are part of the system. Thank you, Kule. Bye-bye. Thank you, sir. Thank you. Ẹ wo bó ṣe control gbogbo conversation yẹn arrogantly. Irú èèyàn tí ọ̀gbẹ́ni yẹn tí Tinubu mú gẹ́gẹ́ bí running mate, irú èèyàn tó jẹ́ nìyẹn. Léyìí tó já sí wípé the same attitude yẹn náà ló máa gbé wá. Then irú èrò tó wá ní lọ́kàn òun lẹ ti gbọ́ yẹn nínú àwọn ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu tí gbogbo wa gbọ́. Ẹ wá wò ó kéèyàn kan máa wá sọ pé under àrú àwọn èèyàn báyìí ni wọ́n fẹ́ ṣètò bí ilẹ̀ Yorùbá ó ṣe gbòmìnira kó ṣe máa jáde. Táà ní máa bá àwọn wèrè apààyàn àwọn asíhùn yìí, táà ní máa bá wọn gbé, máa bá wọn lò gan. Àwọn ẹni tó jẹ́ pé wọ́n máa bá màálù sùn, màálù tí wọ́n bá sùn wọ́n á máa tà fáwọn èèyàn kan máa jẹ. Táwọn èèyàn kan sì ń sọ fún wa pé kò sí nǹkan kan tán fi ń ṣe, wípé just few of them ló kàn ń hùwàkiwà yẹn. Ẹ bira yín lérè, is it true pé just few of them ló ń hùwàkiwà yẹn? Tí wọ́n bá rí wọn kí wọ́n ká wọn lórí fọ́nrán kárí, ṣé rò pé ẹnikẹ́ni máa mọ̀ pé wọ́n ń ṣerú àṣemáṣe yẹn sí ara màálù tí wọ́n ń tà fáwọn èèyàn jẹ? Tá fi ń pariwo pé ẹ yé jẹ màálù wọn, ẹ dẹ̀yìn lẹ́yìn màálù wọn, ẹ wá nǹkan míì láti substitute màálù wọn. Ẹ tiẹ̀ boycott wọn pátápátá àti tòmátò àtẹ̀fọ́ àti gbogbo ẹ̀ tí wọ́n ń kó wá. A ti rí àwọn èèyàn tí wọ́n ń ṣe YouTube video lóríṣiríṣi nílẹ̀ Yorùbá wa tí wọ́n ń sọ bí ẹ ṣe lè dáko nínú ilé sínú àpò. Tẹ máa so àpò kọ́, ẹ máa bu yẹ̀pẹ̀ sínú, ẹ máa so kọ́, ẹ máa gbin nǹkan tẹ fẹ́ gbìn síbẹ̀, ẹ dẹ̀ máa fún lómi nígbà tó bá yẹ kẹ́ fún lómi. Ó dẹ̀ máa wù, ó dẹ̀ máa sèso. Mo ti róbìnrin tó ṣe tó dẹ̀ show àwọn iṣu tó gbìn through irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn iṣu yẹn dẹ̀ tóbi, wọ́n ṣe dáadáa. Ayé jọ́hun tí èèyàn ò ní àǹfààní láti máa rí nǹkan lórí ẹ̀rọ ayélujára àbí máa mọ bọ́n ṣe ń ṣe ní àwọn ìlú tó ti dàgbà sókè, òun lẹnikẹ́ni lè máa fi nǹkan kan rú wa lójú àbí láti máa tàn wá jẹ. Nítorí pé mi ní fẹ́ kí fọ́nrán yìí kó kọjá, ó pẹ́ dù wákàtí méjì. Ẹ jẹ́ kí n sáré gbé fọ́nrán, mo lè má gbé àwòrán wọn sí nítorí pé mi ò fẹ́ ohunkóhun tó máa jọ mọ́ ọ̀rọ̀ copyright whatever. Àmọ́ ẹ máa gbọ́ ohun tí wọ́n ń sọ ní background. Ṣé nǹkan tí mò ń sọ yé wa? Ẹ máa gbọ́ ohun tí wọ́n ń sọ ní background. Màá ṣe bẹ́ẹ̀. So màá gbé fọ́nrán yẹn sí ká gbọ́. Mo wá fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ohun tí alàgbà yẹn ń sọ dáadáa kó lè yé wa. Nítorí pé àwọn kókó ọ̀rọ̀ kan náà tún wà nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Àwọn ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ń sọ yìí tí a bá farabalẹ̀ gbọ́ wọn dáadáa yóò jẹ́ kó lè yé wa pé ẹni ológun ni nígbà kan rí. Gbogbo eléyìí tí wọ́n ń sọ nínú ìròyìn tí wọ́n ń sọ yẹn tí wọ́n ní onírọ́ ni pé wọ́n fẹ́ lọ tì mọ́lé, wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n fún. Wọ́n kàn frame ẹ̀ up.
nítorí pé ó tú àṣírí tí ò yẹ kó tú. Nígbà tí máa ń play fọ́nrán ọ̀gágun díyà fún wa lọ́la níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ àti ohun tí Sergeant Rogers tó fi ẹnu ara ẹ̀ sọ pẹ̀lú ọ̀rọ̀ tí Bàméyì tó sọ jáde lẹ́nu àti ohun tí àwọn Mustapha sọ jáde, ẹ mú àwọn ọ̀rọ̀ kan jáde ńbẹ̀, ẹ rí àwọn òótọ́ kan ńbẹ̀ tó jẹ́ pé ìgbà tẹ bá ń gbé wọn tira wọn, tẹ bá fi ń ṣe àpẹẹrẹ, ọ̀rọ̀ yìí yóò lójútùú, yóò yé yín, ẹ mọ irú ohun tí ó ṣẹlẹ̀ àti irú ọgbọ́n àti ohun tí wọ́n ṣe fún ọ̀gágun Bọ́lárìnwá. Kò sí ẹni tó máa gbójú gbáyà, kò sí bó ṣe lè lágbára tó, kò sí nǹkan tó lè gbójúlé tó máa ṣe fọ́nrán tó máa bọ́ síta tí wàá máa dárúkọ àwọn ọ̀gá ológun tí wàá máa lọ bá wọn ṣiṣẹ́ rí, ó ṣiṣẹ́ pẹ̀lú wọn rí, ó ṣiṣẹ́ lábẹ́ wọn rí. Then a lot of àwọn information tí máa yìí tó sọ jáde lẹ́nu, ìwọ tó o bá sí láàrin wọn, tó o bá wọn kópa nínú àwọn nǹkan kan tó ṣẹlẹ̀, o ò lè mọ irú àwọn information yẹn. Irú àwọn information tá à ń sọ pé irú àwọn information tó wà lọ́wọ́ àwọn bàbá Ọbásanjọ́, irú àwọn information tí irú àwọn bàbá bíi olóògbé Túndé Ìdí-Àgbọn, Abdulkarim Adisa, Abacha fúnra rẹ̀, Babangida, Buhari fúnra rẹ̀ àti gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n máa mọ̀ ni tó jẹ́ pé wọ́n pa mọ́lẹ̀ tí wọ́n fẹ́ sọ síta. Irú ẹ̀ ni àwọn ọ̀rọ̀ tí máa yẹn sọ síta tó tú àṣírí. Ṣé wá rò pé inú Abdulsalam máa dùn wípé ọ̀gbẹ́ni bọ́ síta ó tú àṣírí pé òun gba àwọn owó kan jáde? Ó bọ́ síta ó sọ̀rọ̀ wípé ìgbà tí Abacha kú àwọn lọ ṣe àwọn nǹkan kan tó jẹ́ bí arúmọjẹ àgbélẹ̀rọ. Inú wọn ò lè dùn, wọ́n máa pera wọn, wọ́n máa pé bíríkótó, wọ́n á pé bíríkótó ní pé ó yá gbogbo evidence anything tó bá lè point sí pé ẹni ṣiṣẹ́ ológun rí, ẹ lọ destroy ẹ̀ àbí kẹ́ lọ kó pamọ́. Ẹ wá bẹ́ẹ̀ ṣe máa gbé e. Ok, kí ló dé tó jẹ́ pé EFCC ló lọ gbé arákùnrin, kò í ṣe iléeṣẹ́ ológun fúnra ara wọn ni wọ́n gbé? Kí ló dé tó jẹ́ pé EFCC ló lọ gbé lórí ẹ̀sùn wípé ó ṣe fraud? Kí ló dé tí wọ́n lọ gbé lórí pé ó parọ́ pé ológun lòun gangan kán wá gbé lọ ṣe iléeṣẹ́ ológun kí wọ́n lọ ṣe ẹjọ́ ẹ̀bẹ̀? Ó ṣe jẹ́ EFCC ló lọ gbé arákùnrin tí wọ́n lọ prosecute ẹ máa bèèrè yín léèrè. Gbogbo eléyìí táwa ń sọ yìí à ń pe àkíyèsí yín sí, a dẹ̀ ń ṣe àpẹẹrẹ wípé ẹ nílò láti gba ohunkóhun tí àwọn èèyàn wọ̀nyí ń sọ gbọ́. Onírọ́ ni wọ́n, ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n ní onírọ́, ẹ ti mọ̀ wọ́n látàná kó tó dòní. Wọ́n kàn fẹ́ bà ọ̀gbẹ́ni lórúkọ jẹ́ kí àwọn èèyàn lè rò pé gbogbo ohun tó sọ kò rí bẹ́ẹ̀, kí wọ́n lè rò pé onírọ́ ni. Àmọ́ ẹ jẹ́ ká tú fọ́nrán ẹ̀ gbọ́ ká tó máa wọlé lọ sùn. Abdulsalam, you know what he did? Ó mọ tó ṣe. Abdulsalam Abubakar mọ tó ṣe. Apànìyàn làwọn arábí. Wọ́n ti báyé Yorùbá jẹ́ kọjá ibi tó yẹ lọ. That day Tabiola kú, the death has not announced to any of us kọ́kọ́ gbọ́ pé bàbá ti kú. Plane tó wá ń jọ yẹn Abdulsalam order fún. There is a money tó gbà láti CBN ń jọ yẹn tó ṣe fáwọn èèyàn. They should go back to the record. Ìjọ Tabiola kú, owó tó jáde ní CBN that very day and the following day ìjọ méjì lọ fi gbowó yẹn jáde ní CBN. Kí ló fowó yẹn ṣe? Owó ẹ̀mí Abiola ni. Let Abdulsalam Abubakar, former commander-in-chief GCFR, let him come and defend the death of MQ Abiola. Orúkọ mi ni Olúwaṣẹ́gun Abíọ́dún Bọ́lárìnwá. A bí mi ní ìlú Èkó ní ọdún 1966 January 1st. Mo lọ sí iléèwé àkọ́bẹ̀rẹ̀ tá a mọ̀ sí primary school, African Church Primary School ní Ìfàkọ̀ Agége College Road. Then mo proceed sí Nigeria Military School ìyẹn tá a mọ̀ sí Zaria school, iléèwé ẹ̀kọ́ àwọn jagunjagun wà lẹ́gbẹ̀ẹ́ Nigeria Army Depot nílùú Kaduna ní Zaria. Then mo dẹ̀ tó after tí mo jáde opposite mi out ngbà yẹn ó dẹ̀ fún mi ní last corporal tàbá ti jáde ní iléèwé ọmọ fún wa lóko kan. So I was posted to Benin Kebbi ní tank battalion. Then after then mo padà mo lọ sí NDA. Mo jẹ́
bí mo ṣe fẹ́ put ẹ̀ ní Yorùbá lára àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ọmọ ogun tó jẹ́ àgbà bíi iléèwé ẹ̀kọ́ gíga yunifásitì army, mo jẹ́ ìkan armed forces, mo jẹ́ ìkan ní ara àwọn ọmọ iléèwé ẹ̀kọ́ gíga tó jẹ́ course 32 regular òun ni mí. So Mustapha meeting one is a far senior to me. Mustapha was 28 course, Fadipe was 30 course. So tí mo fi bẹ̀rẹ̀ career mi gbà yẹn nìyẹn. So ó ṣe jẹ́ nìyẹn. ọ̀rọ̀ ńlá lẹ sọ kí àwọn tó bá ń wò mí kọ́ lè fi ẹyin jú mi dáadáa. Bíbélì sọ, Kùránì náà sọ pé òtítọ́ òun ni iyì ọmọlúàbí. Tí yẹn bá fẹ́ jọ́ ṣàká kó jọ́ ṣàká, bó bá dẹ̀ fẹ́ jẹ́ òṣùkọ at the same time kó jẹ́ òṣùkọ, bẹ́ẹ̀ yanjú kan nínú méjèèjì kó o sì dìímú. Ṣùgbọ́n wọ́n wọ́ta inú ogun bá jẹ lọ ọgbọ́n á jẹ bọ̀. Ọ̀rọ̀ tẹ́ mú mi rántí ọ̀rọ̀ burúkú ọjọ́ má lè gbàgbé ni, ọdún má lè gbàgbé. Ṣé lórí títí Kudirat Abiola ni ká sọ àbí lórí tí bàbá wa lé Chief MKO Abiola kọ́lọ̀ ń tẹ̀lé fún òun ni ká sọ? Ìjọ méjèèjì, it was a disaster days in this country called a whole Nigeria. Mo wà pẹ̀lú Abacha lótìtọ́ àti lódodo tí mo ń bá ṣiṣẹ́ àti àwọn ọ̀gá mi mi. Ìyá Vice Marshal Ẹ̀dí Musa ó jẹ́ kan. Lieutenant Colonel Yakasa ó jẹ́ nìkan. The General Bishi Magaji tó wà ní permanent with Buhari lónìí ó jẹ́ kan. Then Gagash ó jẹ́ kan. To man change the security in Aso Rock, the gas brigade commander, I will remember his name. So many of them like that. Arugugu Owambe, Arugugu, those are Abacha boys. So mo rò bóyá kó tó the time kú yẹn kíní kan ṣẹlẹ̀. There is a man called General Onoja. Màmá rẹ̀ kú, a fẹ́ lọ sí burial màmá ẹ̀ ń gbà yẹn. So mo wá lérò bóyá. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àárín dáadáa o. Ó fẹ́ sọ nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin ohun tó fa ìbínú retired officer ọ̀gágun Ọládípọ̀ Díyà kó tó di pé létà ọ̀rọ̀ ó ṣe kù kò ṣe kù wá wáyé. Ó máa mẹ́nu kàn bí níbi ìrìn àjò tó ní wọ́n fẹ́ rìn. Dẹ́ wá wo nǹkan kan pẹ̀lú ọ̀rọ̀ tá a ti ń sọ fún yín pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú ọkọ̀ ojú òfurufú ti àwọn ọmọ ológun tó máa ń sọ fún yín ní gbogbo ìgbà pé ó kàn déédéé gbiná, ó kàn déédéé já, àwọn tó wà nú ẹ̀ kú. Ẹ gbọ́ nǹkan kan tó jọmọ láàrin. Ẹ gbọ́ bí orí àti Ọlọ́run bó ṣe yọ ọ̀gágun Ọládipúpọ̀ Díyà nítorí pé lọ́jọ́ tán fẹ́ rìnrìn àjò yìí gan, ọjọ́ yẹn gangan náà fẹ́ pa Díyà. Setup ni. Ẹ wá rí i pé bàbá ń sọ fún yín pé ikú tí wọ́n pa Tolúlọpẹ́ Àrótilẹ̀ kò ń ṣe àṣìṣe. Wọ́n plan ẹ̀, wọ́n orchestrate ẹ̀ ni. Ẹ rí i pé a ṣe àwáwí, a ṣe àṣìsọ, àmọ́ ohun tá à ń sọ. Ohun tá à dẹ̀ ń sọ ó yé wa. Tẹ́ ẹ bá lọ ń wo gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sẹ́yìn, tẹ́ ẹ mú fọ́nrán sẹ́gbẹ̀ẹ́ ara wọn, tẹ́ ẹ ń tẹ́tí sí, tẹ́ ẹ ń gbọ́, tẹ́ ẹ ń wo àwọn àwòrán oríṣiríṣi, yóò yé ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ tẹ́tí sí ohun tó fẹ́ sọ láàrin. Kẹ́ wá wò sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ pé ọkọ̀ ojú òfurufú já, àwọn ọ̀gá ológun kan kú ń bẹ̀. Ẹ wò ó síra wọn, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀. Ṣó jọra wọn àbí ò jọra wọn? Bàtà fẹ́ lọ sí bẹ́ẹ̀rẹ̀ rẹ̀. There's something that come up. What is that thing that come up? Ni pé Díyà, Aríṣekọ́lá Alao was there. Fadipe, Major Ṣeun Fadipe, he was the chief security officer to General Díyà. 6 o'clock, ó jẹ́ kí plane ti station síbi tí tọ́gàdé máa tọ́ ti máa board.
so nǹkan tí wọ́n kọ́ notice ni pé plane yẹn ò sí bẹ́ẹ̀ as at that time. So later on the pilot call the chief security officer to dia pé àwọn ti wà station ọ̀gá díẹ̀ so kọ́ mú fún inú plane. There is I want 2 or 3 up to 4 boys and Mustapha ti wà stations níbẹ̀ yẹn. The ẹni tó fẹ́ fly plane yẹn, if I think I could remember, it should be wing commander in the Air Force, but it's a wing commander because nobody has inside that aircraft. Talk less about the name of the pilot will be announced before the aircraft will take off. Then ibi tó wà tí ọ̀gá díẹ̀ àtijọ́ ń sọ̀rọ̀, so Fádúpẹ́ wá pé ọ̀gá díẹ̀ pé ọ̀gá ẹ̀ lè wọnú plane yẹn o. Ẹ wọ àwọn tó wà ní plane yẹn, àwọn bọ́ọ̀sì Mustapha nìyẹn. Ṣé ẹ̀ ń get me? Jato and some other people are there. Keshiro evacuate there from that place. I don't know where he took him to. So kò ni bomb blast ṣẹlẹ̀. I saw Arishekola with my 2 naked eyes. Arishekola was there. Arishekola láti máa sọ fún Major Fádúpẹ́ pé ṣeun make sure pé àwọn tó ṣiṣẹ́ kẹ́ get wọn. And Arishekola went to. Ṣé ẹ gbọ́ ohun tí ó sọ? Mo rò pé ǹdé ṣé ẹ rí àpẹẹrẹ tó ń jọra wọn àbí ò jọra wọn pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ míì tẹ́ ti rí tó ti ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn. Jọra wọn. So àtìgbà yẹn ni wàhálà ti wà ever even before that time. If you are saying Ogadia did not plan coup, you are telling lies. The coup is not facton coup or no facton coup, is a lie. The coup, it was being planned. Dear General Adisa and General Tajuddin Nla, Minister for Communication. And thank God, the DMI there was Frank Cornell Omeka. Oluwagbemi Nikutonu to arrest him. But Dia was being arrested. I think Dia was arrested December on the 12th, 1997, December. General Adisa was arrested on the 22nd, 1997. Tajuddin Nla was arrested on the 9/12, 1997. And the bomb blast, some of you take one by in Abuja, it happened on the 8th of 12, 1998. No, sorry, on the 13th. On the 13th, the bomb blast in Shelley. Then Abacha died on the 8th of July. Is it June or July? It was June. It was Abela that died in July. Èmi tí mo jókòó yìí ó dùn mí púpọ̀ pé bàbá Abraham Adésayọ̀ ó ti di olóògbé lónìí kọ́ lọ́dẹ fọ̀rùn kẹ́wọ̀n. First, èmi ni ọ̀rọ̀ pé kí wọ́n take life Abraham Adésayọ̀, which are reviews pé why should die. Ẹ wá fi ń ṣe ní ọ̀rọ̀ ẹ̀ràn ọmọ náà sí náà àbí ẹ̀ràn ọmọ sí bàbá pé kí wọ́n pa one of the top of Yoruba leaders, which is Afenifere. I didn't tell them that I would not, because if I should say that, I'll be executed there immediately, one way or the other. I get missed to my Baba Abraham Adésayọ̀. I didn't even know that Baba was a lawyer. It was that time when I started investigating, working on Baba, before I knew that it was a lawyer. Èkómọ́tò wá bá wọn lọ́fíìsì wọn. Ìgbà tí mo dé ọ́fíìsì wọn, ó rí òkè. Àwọn tí mo bá lọ́fíìsì láti máa sọ pé kí mo fẹ́ rí bàbá fún from where. Mo wá ń wò ó pé àwọn èdè yóò mọ tó ń bọ̀ ọ̀rọ̀ òdè ṣe sọ fún wọn. Mo ṣáà sọ fún pé there is a case tó wà very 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 urgent tó dẹ̀ crucial pé lórí case MKO Abiola ni pé nǹkan báyìí ni a fẹ́ gbé fún wọn lórí ẹ̀ pé there is a proof evidence kan wà. So wọ́n wá pè bàbá lórí fóònù. So gbàtọ́ pé bàbá lórí fóònù wọ́n ní kí n pé kó gbé fóònù fún mi pé káwọn bá mi sọ̀rọ̀.
mo wá sọ fún bàbá pé kò ṣe lórí kéèsì ọ̀rọ̀ MKO lórí ọ̀rọ̀ ara yín gangan mo fẹ́ rí yín fún ọmọ Yorùbá dẹ̀ ni mí I am so person mo declare ara mi fún wọn bàbá dẹ̀ ní pé kèké pàdé àwọn níbi báyìí mo dẹ̀ lọ mo pàdé wọn bẹ́ẹ̀ bàbá èmi lọ ní kí wọ́n á pa yín o you like we take it or not and between now and 2 days your life will be taken if God says and if you don't care about it wọ́n pa yín o bàbá yẹn dẹ̀ fún mi ní owó wájú tọ́lọ́mọ bá tá à ń pè jẹ́ irọ́ dollars bàbá yẹn fún mi bàbá yẹn dẹ̀ ní ọmọ mi títí ẹ ló ṣòro mo ní bàbá èmi gangan lọ ní kí wọ́n á pa yín tèmi bá ṣe àwọn ẹlòmíwà tó máa ṣe o mo ní kí tó ti yín gbẹ́rẹ́ pàkọ́ ni bàbá fún mi ní owó ọjọ́ yẹn dollars bàbá yẹn fún mi I could not go back to Abacha because when they start calling me right even the Mustafa himself when they start calling me ipe what of the job so báwo mo ṣe lọ tó lórí ẹ̀ lẹ́fù wo mo wà mo sọ fún ọ pé mo ṣì wà lórí ẹ̀ náà ni mo wà lórí ẹ̀ náà ni mo wà lórí ẹ̀ náà ni títí tí mo fi sá lọ sí Kútọ́nù lọ́tí wá arrest mi àti one pressman kan ó gbé mi sínú carton fridge lọ́ fi cargo mi wá sí Nàìjíríà láì ṣẹ̀rù then issue of Madam Kudrat Abiola it was being killed June 4 1996 on Tuesday tí wọ́n mú wọn ti pé 1996 it was on Tuesday Friday ló jẹ́ kí mi kọ́kọ́ pa á mo dẹ̀ sọ fún bàbá rẹ̀ sọ̀rọ̀ pé ẹ sọ fún un èmi ò ní kankan fi ìyá oníyà ṣe o èmi ò ní tọwọ́ mi bọ̀ bẹ́ẹ̀ kó bí well Ṣọfọlá hàn that was the driver to the woman because I had Ṣọfọlá hàn nígbà tó ń sọ ọ̀rọ̀ yẹn fáwọn tó máa pa Sergeant Kenneth ó wà nínú wọn ó ga èèyàn pupa ní very heavy but it's a snapper it's a marksman ó ní màmá yẹn ní kíní táwọn obìnrin mọ̀ fi ń yarun ìlàrí ọlọ́wọ́ mẹ́ta onígi yẹn tó bá ti ń jáde lọ ó mà yà kìbọ̀ àrìnrìn ẹ̀ tó bá ti wégele mọ́ kò sí irúgbọ̀n tẹ̀lé yìí tó lè bá a. this same Ṣọfọlá yìí ló lọ sí ibẹ̀ tó lọ mú ìlàrí yẹn kó ń bẹ̀ tó fi fake one síbẹ̀ wọ́n dẹ̀ wò tájá dá woman orí láti yìnbọn fún un. àwọn tó jẹ́ kí n sọ fún I wouldn't like láti dárúkọ ẹnìyẹn because olóṣèlú ni èèyàn ńlá ni ó dẹ̀ ṣọmọlúàbí òun dẹ̀ ní alákòóso Èkó ń gbà yẹn mo dẹ̀ wá bá a pé ẹ̀gbọ́n nǹkan báyìí lọ ní bó ṣe ni mo ní Abuja mo ní yẹsà mo ní nǹkan báyìí lọ ní kí n wá ṣe o. Abacha I can't say it's a nice or it's a bad man ó kú kọ́ lọ́n pẹ̀lú ẹ̀. Aríṣekọ́lá I can't say it's a nice man or a bad man ó kú pẹ̀lú Ọlọ́run ó kú pẹ̀lú ẹ̀. Gbogbo àwọn tó dalẹ̀ Abíọ́lá kò sí tí ó máa kú nínú gbogbo wọn up tomorrow because ìyá yẹn jẹ́ wádìí bá ṣe ń sọ̀rọ̀ yìí. When Abiola was being arrested nígbà tẹ́ mú Abiola tán ẹni kó máa nìṣó pé for your mandate gbàgbé fi picture yẹn wá èmi gẹ́gẹ́ bí ẹnìkan tó bá dé sàbújá ńgbà yẹn èmi mo máa I'm one of the officers tó pé máa ń take welcome wọn tó bá dé ṣé mo rò bẹ́ẹ̀ get me níjọ́ tí Abiola máa kú this is Chief MKO Abiola kọlọba Àfọ̀rúnkẹ́ this is General Sani Abacha this is Aṣíwájú Bọ́lá Tinubu Ahmed this is me behind Abiola here are you getting me you can see me good níjọ́ tí Abiola máa kú tán nígbà tí ọkọ̀ àwọn jagunjagun wà lẹ́gbẹ̀ẹ́ Nigeria Army Depot nílùú. mo ń lọ lélẹ̀ o ẹ jọ ǹjẹ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọ́n lè bá wa jáde kí wọ́n jẹ́rìí sí ọ̀rọ̀ tí ọ̀gágun Bọ́lárìnwá tí wọ́n sọ nítorí tí èèyàn bá ní fọ́tò wọn lọ́wọ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn tó wà close sí wọn tó bẹ̀yẹn tó dẹ̀ wà lẹ́yìn àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n dárúkọ ẹ̀ wọ́n lè sọ pé àwọn ò gbórúkọ ẹ̀ rí àbáwọn ò mọ̀ àmọ́
pẹ̀lú èrò ọkàn tèmi ni o, ó ṣeé ṣe tẹ́ bá bi bàbá yẹn lénìí ó lè lóun ò mọ ọ̀gbẹ́ni yẹn rí, ó lè jẹ́rìí takò nítorí pé wọ́n ó ti sọ fún wọn pé wọn ò gbọdọ̀ sọ pé wọ́n mọ̀ ọ́n rí o. Àmọ́ nǹkan tó lè fúnyàn ní ìgboyà láti jáde máa gbé àwọn àwòrán jáde pé èmi ni. Ẹ rántí pé nínú ọ̀rọ̀ wọn nígbà tí wọ́n bẹ̀rẹ̀, ẹni tó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún Ọ̀gágun Bọ́lárìnwá ó ní ṣé a lè gbé kinní súnmọ́ yín kí àwọn èèyàn lè rí ojú yín dáadáa fún ìdánimọ̀. Ó ní bẹ́ẹ̀ ni, ó yẹ kẹ́ ẹ gbé sí mi lójú kí àwọn èèyàn lè rí ojú mi dáadáa. Léyìí tó já sí pé ẹni tó ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn ó mọ̀ pé àwọn èèyàn nílò láti rí ojú ẹni tó ń sọ̀rọ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni. Wọ́n tún gbé àwòrán kan jáde. Ẹ jẹ́ ká gbà pé àwa ò rí àwòrán yẹn dáadáa. Èmi nígbàgbọ́ pé ọ̀gbẹ́ni tó fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò tó ṣe fọ́nrán yìí á lè ṣàlàyé fún wa ẹni tó wà nínú fọ́tò fọ́nrán tí wọ́n ń nawọ́ sí yẹn pa wọn ni. Ṣé àwọn ni, ṣó rí wọn dáadáa? Òun máa rí dáadáa ju àwa lọ torí òun ló wà ńbẹ̀, òun ló ṣe fọ́nrán yìí. Ṣé àwọn ni bóyá ẹni tó ní iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí tí wọ́n bá gbọ́ ohun tí mò ń sọ, inú mi á dùn tí wọ́n bá lè jáde kí wọ́n sọ fún gbogbo ayé pé ìjọ tí wọ́n lọ fi ọ̀rọ̀ wá Ọ̀gágun Bọ́lárìnwá lẹ́nu wò nílé wọn, ibo ni wọ́n ń gbé, bó níbẹ̀ ṣe rí, àpẹẹrẹ wo làwọn rí nígbà tán débẹ̀. Ṣé wọ́n rí àpẹẹrẹ ẹni tó ti ṣiṣẹ́ ológun rí? Nítorí pé wọ́n ní kò lè tán fún ọmọ ọba kó má kú dànsákì. Ẹ lè délé ẹni tó ti ṣiṣẹ́ ológun, pàápàá jùlọ ẹni tó ti jẹ ọ̀gá, tó ti ṣe gbogbo irú ohun tí alàgbà yìí ní àwọn ṣe, kẹ́ mọ́ rí àpẹẹrẹ. Then ṣé àwòrán tí wọ́n gbé dání tí wọ́n fi ń hàn wá yẹn, tí wọ́n ń tọ́ka sí yẹn, ṣé àwọn rí ńbẹ̀ lóòótọ́ pé àwọn ni wọ́n wà lẹ́yìn Babangida àbí lẹ́yìn olóògbé MKO Abiola? Ṣé àwọn rí lóòótọ́ àbí wọn rí dáadáa? Táwọn gan bá lè ṣe fọ́nrán kan ṣàlàyé àwọn kìíní fún wa, yóò ṣèrànlọ́wọ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí láti ṣàlàyé àwọn nǹkan kọ̀ọ̀kan tó rú àwọn ojúlówó ọmọ Yorùbá lójú. Àmọ́ lọ́dọ̀ tèmi o, lọ́kàn tèmi, kò sí nínú bóyá àbí ṣùgbọ́n èmi mọ̀ pé ọ̀gá ẹ̀ wọ́n ṣe ológun rí. Mo sì mọ̀ pé gbogbo ohun tí wọ́n ń sọ yìí tí wọ́n ló ṣojú àwọn pé àwọn rí yìí, ó ṣojú wọn, wọn ò parọ́. Ẹni tí àwọn ọ̀rọ̀ yìí ò ṣojú ẹ̀ tí ò sí ńbẹ̀ kò lè mọ̀. Èmi àtẹ̀yin tá à sí ńbẹ̀ á lè dìde ńjọ́ kan ká máa sọrú ìtàn yìí, ká máa ní irú nǹkan báyìí ṣẹlẹ̀. Àwọn tó dẹ̀ ń sọ àtàwọn déètì tó ń sọ àwọn nǹkan yẹn ṣẹlẹ̀ lóòótọ́. Ẹ̀yin tẹ́ bá nírọ́ mo pa, ẹ lọ Google ẹ̀, ẹ lọ tú kinní yìí gbọ́, kẹ́ gbọ́ àwọn déètì yẹn, kẹ́ gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ yẹn. Irú bomb blast tó sọ pẹ̀lú plane níjọ́ tí wọ́n jẹ́ kí díyà wọnú plane yẹn, tẹ́ bá fẹ́ mọ̀ bóyá irọ́ ló pa, bóyá kò ìṣòro, ẹ lọ wádìí ẹ̀, ṣé lóòótọ́ ló ṣẹlẹ̀. Tí àwọn nǹkan wọ̀nyẹn bá wá ń já sí pé òótọ́ lohun tó sọ, ó já sí pé àwọn òótọ́ wà nínú ọ̀rọ̀ tó sọ, ó já sí pé ó yẹ kí àwọn èèyàn dìde kan wádìí pé lóòótọ́ ta ní alàgbà yìí. Ẹ worú ẹni tí ó sọ̀rọ̀ tó sọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó lọ, á láwọn nǹkan tí wọ́n jọ lọ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ yàtọ̀ sáwọn nǹkan tán ní kán mú ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wọn wá àti girama tán sọ pé ó ti sọnù, olè ti kó lọ. Ara nǹkan ẹ̀rí máa jẹ́ ní ìsólélẹ̀. Irú àwọn ẹni tí wọ́n níwèé ẹ̀rí, àwọn nǹkan tẹ́ lè fi wádìí wọn, tẹ́ lè fi mọ irú èèyàn tí wọ́n jẹ́, tẹ́ lè fi mọ ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ní kán máa múrú àwọn yẹn kán máa tì wọ́n mọ́lé. Àmọ́ àwọn tó sọ pé ìwé ẹ̀rí tàwọn ti sọnù, ìwé ẹ̀rí alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó lè fìdí ẹ̀ múlẹ̀ irú èèyàn tí wọ́n jẹ́, ibo ni wọ́n ti wá, kí lorúkọ wọn gangan, wọ́n ló lè ti gbé lọ, wọ́n nírú àwọn yẹn ló tọ́ kí wọ́n jẹ ààrẹ. Wọ́n ti ní olóòótọ́ ìlú òun lòṣìkà ìlú. Mo kàn fẹ́ pe àkíyèsí wa sí àwọn àárín yẹn. Mo sì fẹ́ wá rán wa létí bí irú ọ̀rọ̀ tí alàgbà yìí tún ń sọ. Ó ní fọ́nrán kan tí láṣẹ Èdùmàrè tí màá fi hàn wá lọ́la ní ara ọ̀rọ̀ tí Ọ̀gágun Ọládipúpọ̀ Díà tí wọ́n sọ níwájú òkúta panel. Ó ní nínú fọ́nrán yẹn, ó dàbí ohun tí ó ṣẹlẹ̀ nígbà tí wọ́n fẹ́ pa Díà ni, tí ìkan nínú ọmọ ẹ̀yìn ẹ̀, àwọn ọmọọṣẹ́ ẹ̀ wá sọ pé ọ̀gá, ẹ ráwọn tó wà nínú ọkọ̀ ojú òfurufú yìí. Àwọn ọmọọṣẹ́ Al-Mustapha nìyẹn tó fi ṣokùnfà pé Díyà ò padà wọnú ọkọ̀ ojú òfurufú yìí. Ṣẹ̀wọ̀n pé àwọn nǹkan tó jọ mọ́rú nǹkan bẹ́ẹ̀ náà, ṣẹ̀wọ̀n pé ó ti ṣẹlẹ̀ s'Ọ̀ṣínbàjò sẹ́yìn. Ṣé gbogbo ara rántí ẹ mọye ìgbà tí helicopter Ọ̀ṣínbàjò ti gbiná? Àbẹ́ ẹ̀ rántí?
ṣé ẹ rántí ẹ máa dé o ẹ máa pàkíyèsí ara yín síbẹ̀ ṣé ẹ rò pé mistake ni gbogbo àwọn kinní ẹ mọ̀ pé àmọ̀ọ́mọ̀ṣe ni àmọ̀ọ́mọ̀ṣe láti gbẹ̀mí èèyàn ni òun lẹ tún gbọ́kàn yẹn ẹ wá rò lọ ẹ wo ohun tó ṣẹlẹ̀ lẹ́nu wọn bá àgbà tí Ọ̀ṣínbàjò gbogbo bó ṣe wù kó jẹ́ ọmọ burúkú tó gbogbo bó ṣe wù ká má fẹ́ràn ẹ̀ tó àwọn sì rí gẹ́gẹ́ bí Yorùbá ni léyìí tó já sí pé níwọ̀nba àgbà tí wọ́n rí pé ó ṣe àwọn ó ṣe àṣemáṣe wọ́n ti gbìyànjú láti lépa ẹ̀mí ẹ̀ láti pa nítorí pé kò jọ wọ́n lójú ṣèbọn ọmọ Yorùbá ni ẹ pàdánù bá ṣe pa wọn ti ṣáájú ẹ jẹ́ kó náà mọ lọ kó lọ bá wọn wọ́n ti gbìyànjú ẹ̀ pẹ̀lú ẹ̀. Ọ̀gágun Ọládipúpọ̀ Díà ohun tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pẹ̀lú ìgbà tí wọ́n arrest ẹ̀ tí wọ́n lọ ń fọ̀rọ̀ wá lẹ́nu wò ẹ jẹ́ ń bẹ fún yín ẹ padà gbọ́ lẹ́nu wọn fúnra wọn lọ́la nígbà tí wọ́n sọ níwájú òkúta panel. Ṣé mọ̀ pé àwọn Mustapha kó ogun lọ bá Ọ̀gágun Ọládipúpọ̀ Díà nílé ó fẹ́ lọ pa sílé ni wọ́n ní kó lọ pa ni wọ́n ní kó lọ arrest ẹ̀ torí kú. He was told to go to his house and kill him, and after killing him tell the whole world that when they wanted to arrest him he resisted, he brought out his gun, that's why they had to kill him on the spot. But àṣírí tú nítorí wípé wọ́n ti ń bọ̀ wọ́n ti ń súnmọ́ Mustapha wá pé ìkan lára àwọn ọmọ tó ń sọ Ọládipúpọ̀ Díà tó jẹ́ Fúlàní tó jẹ́ Haúsá bíi tiwọn ó wá ń sọ Haúsá sí àmọ́ nínú wọn tí wọ́n jọ dúró ìkan lára àwọn tí wọ́n jọ ń ṣọ́ Ọ̀gágun Ọládipúpọ̀ Díà wà ńbẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá ṣùgbọ́n tó jẹ́ pé Yorùbá lòun máa ń sọ ó gbọ́ Haúsá ṣùgbọ́n wọn ò mọ̀ pé ó gbọ́ Haúsá olówó gbọ́ nǹkan tó ń sọ ní Haúsá pé wọ́n ní ṣé Ọ̀gágun Ọládipúpọ̀ Díà wà nílé bẹ́ẹ̀ ni ó wà nílé okay àti ń bọ̀ o àti débẹ̀ yẹn tán in the next so minute a máa débẹ̀ yẹn tàbá dẹ̀ débẹ̀ yẹn mò ń kó amọ́rí àti àtìlẹ́rì bọ̀ ni o a máa pa Díà ni o ìyí tó jẹ́ Yorùbá yẹn ló wá dọ́gbọ́n ló lọ bá Díà nínú ilé pé ọ̀gá Díà ní òun ń ta draft ayò draft lòun ń ta lọ́wọ́ ó dẹ̀ dárúkọ àwọn tí wọ́n jọ ń ta draft ó ní bẹ́ẹ̀ ló ti wá máa pé ọ̀gá ó yá dìde ẹ má bẹ̀ má bọ̀ ẹ jẹ́ ń gbé yín sínú mọ́tò mi kí n máa gbé yín sá lọ Mustapha ń bọ̀ wọ́n dẹ̀ ń bọ̀ wá pa yín síbí báyìí inú mọ́tò bọ̀bọ́ yẹn ni ó fi gbé Díà escape tó gbé sá lọ sí ilé ẹ̀ ni wọ́n wá wà ní Díà wá ní wọ́n wá send another officer èyí tó ń mọ̀ dáadáa tó ti bá òun ṣiṣẹ́ rí ṣé nǹkan tí mo sọ yé yín thank you Mr. Ọlánrewájú Oríyọmí Abdulsalam thank you bẹ́ẹ̀ ni ara àwọn àṣírí wọn nìyẹn bọ̀bọ́ yẹn ní inú ọkọ̀ òun lòun wá gbé Díà sí tóun sáré speed up tóun gbé sá lọ òun wá gbé lọ lé òun ilé bọ̀bọ́ yẹn ni Díà wà tí wọ́n wá rán another officer tán mọ̀ pé ó ti serve under Díà rí tí Díà ti kọ́ lẹ́kọ̀ọ́ rí tí Díà dẹ̀ mọ̀ pé yẹn èèyàn dáadáa ni ìyẹn ló wá fohùn ẹ̀lẹ̀ bá Díà sọ̀rọ̀ pé wọ́n ń wá ẹ wọ́n ní ká mú ẹ wá òní Díà wá jọ̀wọ́ rẹ̀ náà wá mú lọ but in the first instance nítorí pé Díà jẹ́ ọmọ Yorùbá wọ́n dẹ̀ ti rí ohun tó ń lọ wọ́n ti gbìyànjú àti pa wọn rí pa ìgbà tí wọ́n wá ní wọ́n fọ́ọ̀mù kù wọ́n sọ pé kán lọ arrest Díà wá pé ó fọ́ọ̀mù kù wọ́n rán Mustapha pé kó lọ assassinate ẹ̀ sílé ni tó bá ti wá assassinate ẹ̀ tán kán wá sọ ìròyìn pé wọ́n fẹ́ arrest ẹ̀ pé ó wà lára àwọn tó fọ́ọ̀mù kù ṣé ohun tí mò ń sọ yé wa kán wá sọ pé ó resist bóyá wọ́n wá ló fàbọn yọ àwọn wá yìn níbọn wá kú ìyẹn jọ tán fẹ́ ṣe àmọ́ ṣe rí ibi tí a gbọ́ dé yìí nítorí pé ó sì gùn síwájú ó dàbí pé màá dá dúró ní bíbá nítorí pé ó ti kọjá wákàtí méjì gẹ́gẹ́ bá a ṣe sọ mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé àwọn fẹ́ pè wọlé ẹ jọ̀ọ́ ẹ foríjì mi ẹ̀ ní bínú ni mo ti sọ fún wa mo ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọ̀rọ̀ á wà kò ní sáàyè ìgbà míì dẹ̀ ní àyè á wà kò ní sọ̀rọ̀ lónìí ọ̀rọ̀ wà tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n kò sí àyè ẹ ní bínú sí mi ẹ foríjì mi mo ti ní gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àwa pìrìsẹ́ńtà bàbá tí ń wá gbogbo bàbá ṣe ń wá gbogbo àṣìṣe wa ẹ foríjì wa náà ni ẹ mọ̀ gbà lọ́wọ́ wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni kódà díẹ̀ ló kù mi ìfẹ́ jáde nítorí pé mo rí pé ilẹ̀ ti ṣú
mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olólùfẹ́ mi ẹ̀ ní sí lójú òpó ẹ̀rọ ayélujára, àmọ́ mo ní láti ṣe ohun tí mo ṣe ìrálẹ̀ yìí nítorí pé ohun tó wà níwájú mi tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ tí mo fẹ́ ṣe wọ́n pọ̀, so ẹ má bínú sí mi. Á fi àgbàgbé ètò á fi rọ̀ lálẹ́. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ fẹ́ pé ẹ má bínú tí bá ń ṣètò lọ́la yálà lórí ìrìn nínú mọ́tò ni àbí lórí stúdíò, ibi tó wù kí n ti ṣe, màá gbìyànjú láti ṣí ojú òpó lẹ̀ fún wa lọ́la láti pè wọlé. Pàápàá jùlọ ìwọ tó bá mọ̀ pé o fẹ́ appear lórí show, àmọ́ ìwọ tó bá mọ̀ pé o fẹ́ appear, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mo fẹ́ bẹ̀ wá, mo fẹ́ rọ̀ wá, ẹ má máa tẹ kinní yẹn wípé bóyá ẹ fẹ́ appear, nítorí pé kò dáa tá a bá gbé yín wọlé tán tẹ́ wá sọ̀rọ̀ ẹ kàn wá ń bẹ̀. Àmọ́ ẹni tó bá fẹ́ appear ẹ tẹ́, màá gbé yín wọlé nígbà táyè bá ti wà, so ẹ má bínú sí mi. Mo kí gbogbo wa o, oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, ẹ kú àdúrótì, ẹ kú ìgbà gbogbo, ẹ kú kó lè dà. Mo gbà ládùúrà pé bí gbogbo wa bá ṣe ń lọ wọlé sùn yìí, oorun ayọ̀ la sùn, ká sùn láyọ̀ ká jí láyọ̀. Mo gbàdúrà pé ire owó, ire ọmọ, ire àìkú baálẹ̀ ọrọ̀ kó wá ṣe kíni, kó fi ọ̀dẹ̀dẹ̀ gbogbo wa kó fi ṣe ibùgbé. Ajínigbé ò ní jí wa gbé o, àwọn ẹni burúkú, àwọn ẹni ibi tí wọn kì í kanlẹ̀kùn kí wọ́n tó wọlé èèyàn, wọn ò ní wọlé wa o láṣẹ Èdùmàrè. Wọn ò ní mọ̀nà lé wa, wọn ò ní mọ ibùgbé wa láṣẹ Èdùmàrè. Ẹ rí, àní sáré pálọ̀ nínú yàrá, àní sáré yàrá nínú pálọ̀. Gbogbo ìgbà tá a bá wá jáde nílé, ó relé kò délé, ó roko kò dóko, ó tó kó roko, tó kó roko tó kò ní ṣẹlẹ̀ sí wa láṣẹ Èdùmàrè. Bàbá tí ń jáde nílé pẹ̀lú ayọ̀ àtàlàáfíà, tá a jáde tá a lọ síbi ọ̀nà okòwò wa, á jèrè, á wá kéré, á padà wọlé pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Gbogbo àwọn tá a bá tún fi sílé, á bá wọn pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Àwọn ajínigbé wọn ò ní jí wa gbé, wọn ò ní jí wa lọ́mọ gbé, wọn ò ní jí ọkọ wa gbé o, wọn ò sì ní jí ará ilé wa gbé láṣẹ Èdùmàrè. Títí ìgbà tá a bá tún pàdé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Mike Ọlá Ifágúgù ló ń dágbére fún yín pé ó dàbọ̀.